She bajo she Malians ni. Wọ́n wá fẹ́ máa corner mi. Wọ́n fẹjọ́ sùn dádì mi. Wọ́n threaten mommy mi. Ẹ má bínú. Mi ò mọ orin kọ. Hello, everybody. Help us to call our people. We are here. We are here. We are here live and direct for the evening tonic of the Mohbad case. Yes. How are you? Yeah? Come on, bud. Come on, bud. Come on, bud. Come on, bud. Let's do Amebo this evening. Yes, let's give Auntie Kemi Basbos. Auntie Kemi. Kem. In fact, I just don't want to fight this night. Well, Auntie Kemi, you're looking for trouble. Auntie Kemi is just looking for trouble. I don't know what's wrong with Auntie Kemi. Auntie Kemi. Auntie Kemi the mates more. You didn't see what I wrote there. As Auntie Kemi used her mates this night. Or today. Auntie Kemi logun you. Honestly. Ain't me, I me Auntie Kemi because of look. Ain't me, báwo ni o ṣe wà o. Oh yeah, come on board, let's have a gist. I will continue now. No. So òyìnbó lálẹ́, ọ̀rọ̀ òyìnbó kọ́ ló gbà. Ó dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, à ń sọ òyìnbó yẹn, a kàn mess up our hope ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ìyá Ọlá. Baba Auntie Kemi àti Baba Mohbad should marry themselves. Ayi máa so wọ́n pọ̀ gbẹ̀yìn ni. Lórí ètò yìí láti máa ṣe ètò ìgbéyàwó Baba Mohbad àti Kemi torí Kemi nídìí gbòlà. And Kemi nídìí gbòlà. Ó yẹ lọ gbé tìyín. Ẹ jọ̀ọ́ Ìyá Ọlá, ẹ bá mi pe àwọn tiwa lórí page kejì yẹn. Kàn máa bọ̀ lórí page yìí. Page yìí gangan ló dù. Kàn jọ̀ọ́. I want our comments, I want our reactions so that we can build this page together. Please. And don't forget, this is what we do here. Ẹ jọ̀ọ́, call everybody. Ẹ káalẹ́ o gbogbo ẹ̀yin tèmi. Orí ètò tí ẹ wà ní alẹ́ yìí ni wọ́n pè ní Ekelabi Station. Yes, Ekelabi Station. You are welcome to Prevailing Issues with Ajoke. Host yín lálẹ́ Ajoke mi, your beautiful Ajoke. Don't forget, Ajoke still sells frames, lovely glasses, shades, anything you want. Call me. Ẹ jọ̀ọ́ bá mi share program yìí. Mi ò like ẹ o. Ẹ pè wọ́n o. Kọ́ máa bọ̀ o. Auntie Kemi ti fẹ́ ba ayé jẹ́ o. Kemi Olunloyo ti fẹ́ ba ayé jẹ́ o. Ó ti fẹ́ ba ayé jẹ́ o. Auntie Kemi. Anyway, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ má jẹ́ ká ṣeré jù. Torí bá ṣe ń ṣeré yìí, ó ń dùn mí gan. Mi ò like ọ̀tá Auntie Kemi ń ṣe, but ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ kálẹ̀ ẹ̀yin èèyàn mi. Ẹ lọ gbé tìyín kẹ́ jókòó ká ṣèké. You're welcome. Báwo ni week yín ṣe rí? Ó pé enjoy week yín. Thank God. I have a very long annual leave. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti èní mo parí iṣẹ́ léni. So láti Monday lọ, ọmọ mo ráyè. Though mo ní CPD láti ṣe. Màá ṣe yẹn while I'm on leave. But at least I have 3 weeks of grace to enjoy myself. And then I'll be able to come every time. Morning, afternoon, night. I will don't be bored with my face, so because mama fine. I come mama shaky, mama shen me, mama shiva. So tiye kabo. Ain't me. First and foremost, you're all welcome. Mo hope any nice week. Thank God it's Friday. Enjoy yourself sensibly. Do what makes you happy. Do yourself. Don't look at ojú uche. Ẹ má wojú uche. Tó bá jẹ́ pé ọtí ló máa jẹ́ kó wà happy, mú in moderation. Tó bá jẹ́ pé okó ló máa jẹ́ kó wà happy, do okó in moderation. Tó bá jẹ́ pé òbò ló máa jẹ́ kó wà happy, do òbò in moderation. Má ṣe àṣejù. Ohun tó máa ń jẹ́ kéèyàn bì ní pé kéèyàn dóko jù. Ibi tó máa ti ń gbé sí ẹ lẹ́nu, ó lè lọ ṣé ti yé yín, especially tó bá mọ̀ ṣe dáadáa, tó bá mọ̀ lá. So be careful. Do everything in moderation. Whatever that makes you happy, do it. Má jẹ́ kẹ́ni kọ́kọ́ pressure ẹ. No pressure me ní life bó ṣe wà yìí nsìn. Tó yẹ pé tí ló mọ̀ mu, wo mu tí kẹ́rù gan bá tí.
ẹ bá mi pa àwọn èèyàn wa kọ́ máa bọ̀ ní orí kí lórúkọ page wa Naija Style Party Stroke Event Blog Naija Style Party Stroke Event Blog alẹ́ eré la wá ṣe eré mo wá ṣe mi ò bá ti já wá ó Kẹ́mi eré mo wá ṣe eré mo wá ṣe eré la wá ṣe àwa ò bá ti já wá o ṣó ṣàmọ̀ pé ọmọ Èkó ṣàlàjọkẹ́ ó dẹ̀ ti mọ̀ pé ọmọ Èkó ṣàlàjọkẹ́ o eré mo wá ṣe mi ò bá ti já wá o. Yes, lórí ọ̀rọ̀ Mohbad ni. I know yesterday a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àbúrò ìyá Mohbad ó sọ̀rọ̀. Mo dẹ̀ rí àwọn callers wa kan tó calling tó ní no pé aṣáàmọ̀ báwọn èèyàn ṣe máa ń gbé oríṣiríṣi ohun pé that is not the person. But I want to confirm it to us tonight that that person is àbúrò ìyá Mohbad. Ìyẹn la kọ́kọ́ máa ṣe ká tó lọ sí ọ̀rọ̀ ti àǹtí Kẹ́mi. A lot náà ló ṣẹlẹ̀ ní court ní àná fún inquest àbí ṣáàná ni ìjẹta fún inquest and questions and answers and how people perceive that pé bí bàbá Mohbad ṣe ní court and all that. Anyway, lórí ọ̀rọ̀ àbúrò ìyá Mohbad àwọn èèyàn ti sọ oríṣiríṣi wọ́n ti hear opinion wọn nípa ẹ̀ pé báwo ni. Yes, I confirm that she is the same person. Thank you, Yaola. She's the same person. Wọ́n ti rò pé báwo ni ó ṣe mú àbúrò ìyá Mohbad kó jáde. Number one, ìyá Mohbad yìí wà ní abẹ́ Wunmi because as far as I'm concerned, she is under Wunmi's gbogbo fàájì. Ó ti yé yín because do ilé ọmọ ẹ̀ ló wà o. Ilé ọmọ ẹ̀ tí ọmọ ẹ̀ fowó ẹ̀ gbà ló wà. But wọ́n gba ilé fún màmá Mohbad ẹ má gbàgbé. Màmá Mohbad ní Mohbad ṣe sanwó ilé fún àwọn ni táwọn kó síbẹ̀. But ojú ń ti àwọn, I mean, ìbànújẹ́ ni káwọn tó padà síbẹ̀ yẹn àwọn ò lè àwọn ọmọ báwọn ṣe máa feel. That was her excuse. And aside from that, wọ́n lẹ́rù ń bà àwọn torí àwọn ò mọ̀ pé káwọn máa àwọn náírà ẹ ṣáà mọ̀ bí màmá Mohbad ṣe sọ́ngbà yẹn. Meanwhile, let's listen to this, what she said and what you can take out of it. As at yesterday, I didn't confirm it that she was the one that spoke. I now went to look for the brighter, brighter video of this that we saw, just to be sure that she was the one. She's the one that's really on this. Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà mo rí àwọn àṣẹ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òkè báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sí ẹni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá. Number one, woman yìí béèrè question kan. Ẹ rántí pé woman yìí òun ló jẹ́ kí most people kí wọ́n kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ pé wọ́n bu ẹnu àtẹ́ lu mama Mohbad. Of course, the story we heard was that mama Mohbad fi Mohbad sílẹ̀ ní kékeré, ó lọ fẹ́ ọkọ mi, ó lọ bímọ síbẹ̀, kò dẹ̀ gbẹ̀yìn wò ní story tí gbogbo wa gbọ́, tí everybody fi pé mama Mohbad ní àbíyàgbà tá bá rántí. But this particular woman came out wípé àbúrò ìyá Mohbad lòun, wípé kẹjọ kẹyẹ fi ẹnu ẹ̀tẹ́ lu ẹ̀gbọ́n òun, wípé kò rí bẹ́ẹ̀ o, òun ló wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìyá Mohbad, meaning that wọn ò ní problem, òun àti ìyá Mohbad ò ní problem, meaning that kò ń ṣe ẹni tó máa tako ìyá Mohbad in any way. Ṣé mo pé gbà mí a máa ní sibling rivalry, because I know a lot of people will say could it be sibling rivalry? Maybe ó tẹ̀ tí ń jealous ìyá Mohbad pé ọmọ ẹ̀ ló ṣoríire tẹ́lẹ̀, ó ṣe gẹ́sìn ló wá jáde nǹkan tó dẹ̀ mọ̀ pé ìyá Mohbad ibẹ̀ yẹn ni oríire ẹ̀ ló dà pé oríire ẹ̀ wà for now. Ṣé ti understand? Mo fẹ́ ká máa dé ọ̀rọ̀ yìí ni o. Gbogbo ẹ̀yin tí bá wà lórí Naija Styles and Beauty Tips, ẹ jọ̀ọ́ ẹ wá sórí Naija Styles Party Stroke Event Blog. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá mi pè wọ́n. Ẹ bá mi share fún wa. Ẹ ṣé jàre mọ́mì Ọlá, God bless you Ọlá. Ọlọ́run náà á jẹ́ káwọn ọmọ yín náà kan ṣoríire. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ká jọ kẹ́ ṣoríire, because I am a very good child of God. I'm a good child of God. Every one of you watching my program, help me to share it. If you want your children
to be ṣoríire lórúkọ Jésù gbogbo àwọn ọmọ yín máa ṣoríire o àwọn ọmọ yín ò ní lálátakò wọn ò ní pàdé destiny destroyers lágbára Ọlọ́run ọba as you share my show as you buy all stars as you subscribe to my channel God bless you as you do. I don't know where my sister is. Auntie Dele Sonny, help me to look for her. Dele Sonny, she has run away. I don't know where she is. And all our people. Now, so, for this woman, to kọ́kọ́ wá nígbà yẹn, tí ó wá protect interest ẹ̀gbọ́n ẹ̀ by coming out to say, pé look, gbogbo ẹ̀yin tẹ́ ń bú ẹ̀gbọ́n òun, ẹ má bú ẹ̀gbọ́n òun o, kò ń ṣàbíyàgbá o, abiyamọ ni, bàbá Mohbad ni ò fẹ́ kí ó wá rí àwọn ọmọ. Meaning that bàbá Mohbad, wọ́n ẹ̀ka lẹ́jàre Ìyọ̀lá Abíọ́dún, I love you. Meaning that bàbá Mohbad gangan, òun ni alágídí. Though, woman yẹn, tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ níjọ́ yẹn, she was very objective. She was not biased. She said it the way it was. Like, kò ṣe pé mama ẹ̀gbọ́n òun ni ò fẹ́ kó àwọn ọmọ bàbá Mohbad ò gbà. Bàbá Mohbad náà dẹ̀ ṣe tí wọn. Àdìgbà tó dẹ̀ tún jẹ́ kí ó jẹ́ kó rí àwọn ọmọ, ó jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀. So you could see when she was making her statement, she was careful in picking what she was saying, ensuring that kò bá bí kankan jẹ́ láàrin bàbá Mohbad àti ìyá Mohbad. Now going forward, this same woman, ó wá jáde nígbà tí bàbá Mohbad ti ń fìtínà ìyàwó ọmọ wọn. Fitina tí mo mean ẹjọ́ nítorí Ọlọ́run, don't get me wrong. I'm not saying he's not doing well. I'm not saying he's doing well. All I have said all through this case, and I'm still saying it, is that he should mind the way he gives out interview anyhow. That was exactly what Cute Abiola said. Tẹ́ bá rántí. Ó sọ pé ẹ dẹ̀ mọ̀ pé màá yóò kí n pẹ́ grant interview. That's an insult on an elderly man. But ta ló sọra wọn di ẹni tó fi insult lù. Bí bá ṣe bàbá Mohbad. Ẹgbọ́n tí Ìyábọ̀ Òjó sọ lánàá. Ó ní bàbá Mohbad nǹkan tó kọ́kọ́ sọ fún òun nígbà táwọn ń sọ̀rọ̀ bó ṣe máa gbé ọmọ wọn, bó ṣe máa ṣe kí ló ń ṣẹlẹ̀ láàrin tẹ́lẹ̀ rò pé ó pa ọmọ. Ní tí bàbá Mohbad ń sọ ni pé property tó wà lọ́wọ́ ìyá ìyàwó ọmọ àwọn. Báwo ni Ìyábọ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀ sí ìyàwó. Ó ní before kóhun tiẹ̀ tó mọ̀, bàbá ti jáde, wọ́n ti grant interview. It goes to show pé gbogbo àwa tá ń sọ̀rọ̀ pé bàbá should stop this interview. A ní good heart sí bàbá. We don't hate him. Mi ò gbàdúrà kí n bí ọmọ, kí ayé fi ọmọ bà mí nínú jẹ́ in any way. Mi ò gbàdúrà kí ìyàwó ọmọ gbọmọ mọ́ mi lọ́wọ́. Mi ò gbàdúrà kọ́kọ́ ọmọ gbọmọ mọ́ mi lọ́wọ́. Gbogbo ọwọ́ tó bá jẹ́ ẹ̀gúsí òun ló jẹ́ kó jẹ́ ẹ̀gúsí. But we have to be careful in how we deal with issues. Ọ̀rọ̀ yìí ti di atayanyan already. Ẹ jẹ́ ká kúkú bá wọn tú bó bá ṣe fẹ́. Now, woman yìí, n tí mò ń try láti sọ ni pé kò ṣe ẹni tó lè ṣe kẹ́ńtà ẹ̀gbọ́n ẹ̀. That's tó lè tako ẹ̀gbọ́n ẹ̀, tó lè antagonize ẹ̀gbọ́n ẹ̀ in any way. Kí a má máa rò pé bóyá tẹ̀ tí ń jealousy ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀ ni. You are welcome. Ola Papi J, come to Naija Styles / event blog, please. So that you comment here. I want to see all your comments here. All my people, come and comment here. So, kò ṣe pé nǹkan tó máa sọ pé okay, Olúwa ni aláfẹ̀yìntì mi, God bless you. He's not applying wisdom in all his interviews. Ntí mi sọ nìyẹn. Now, ẹ wá gbọ́. Ntí mi fẹ́ fàyọ lórí interview tí woman yìí wá ṣe. Woman yìí sọ nǹkan kan. Ó ní Wunmi, that's ìyàwó Mohbad. Wunmi, ṣó fẹ́ sọ pé irọ́ ni bàbá Mohbad pamọ́ ẹ ní gbogbo ẹ̀sùn tó fi kàn ẹ́ ni. Ẹ̀sùn tí bàbá Mohbad fi kàn ẹ ní sùúrù mà. Ẹ̀sùn tí bàbá Mohbad fi kàn Wunmi ó pọ̀ o. First and foremost, ti ogún tí ìyá ìyàwó wọn bá ọmọ wọn rà. Tí wọ́n believe pé àwọn Wunmi wọ́n fẹ́ fi ẹwọ́ kó gbogbo ẹ̀ lọ, wọn ò tiẹ̀ fẹ́ káwọn ẹbí rí nínú ẹ̀. Ẹ̀sùn ẹyọ kan nìyẹn o. Ẹ̀sùn kejì ni pé Wunmi ń bá gbogbo àwọn Malians sùn. Ó ń ṣe àgbèrè nígbà tó wà nílé ọmọ àwọn. Ẹ̀sùn kẹta ni pé ó ń fún ọmọ àwọn lóògùn jẹ, òògùn oorun every night. Reason tó dẹ̀ fi ń fún un lóògùn oorun jẹ ni pé
kó lè máa lọ bá ọkùnrin míì sùn pé ọmọ àwọn ìyàwó ọmọ àwọn ń ṣe olóṣó. Àwọn ẹ̀sùn tí bàbá fi kàn án nìyẹn o. Ṣé mo pé nǹkan tá à ń wá ní justice for Mohbad? So àwọn ẹ̀sùn tí bàbá fi kàn án yìí àti ìríbi tó ti jẹ́ pé òun ló pa o, ẹ má ti gbàgbé o, àti sọ pé òun ló pa o, but àwọn ẹ̀sùn tí bàbá fi kàn án nìyẹn. Now ẹ̀yin wá mú nǹkan kan jáde, ẹni ṣé gbogbo ẹ̀sùn tí bàbá Wunmi àti bàbá Mohbad fi kàn ẹ́ ṣé irọ́ ni Wunmi? Ṣé irọ́ ni Wunmi? This woman was directing a question to Wunmi wípé ṣé bàbá Mohbad parọ́ mọ́ ẹ wípé ò ń ṣe olóṣó? Ṣé bàbá Mohbad purọ́ mọ́ ẹ wípé o fẹ́ gba gbogbo ogún, o kó ogún mọ́ abẹ́ ìwọ àti ìyá ẹ lo orúkọ, ẹ fi change, ẹ lo orúkọ yín, ẹ fi ń gbowó? So many times wọ́n ní bàbá Mohbad máa sùn, ẹ máa transfer àdá fún yín, ẹ máa transfer owó nínú àkáǹtì Mohbad wípé ẹ máa transfer ẹ̀ sí ọ̀dọ̀ mọ̀mísí. Ṣó ti yé yín? Ẹ má gbàgbé ọlọ́pàá ló pè màmá ìyàwó Mohbad. So àwọn wá ń bí pé ṣé bàbá Mohbad tó fi ẹ̀sùn kàn ẹ́ ṣé irọ́ ni ó pa? Má sọ nǹkan kan lórí ọ̀rọ̀ mọ́mí yìí tó bá ṣe tán, ẹ jẹ́ ká máa gbọ́. Wunmi, ṣé ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad ó ní lọ scot free o? Bẹ́ẹ̀ ni ọlá ìjẹ́ tó rọrùn lára èmi àti Mohbad òun lọ́lọ́run máa bá mi fi gbé ó jẹ́ ká lù ìsọmọ ẹ̀ tó mi ti sọ pé wọ́n ló pa o, mi sọ pé ìṣòro amúnáyà àti ní amáyò ló wọ́n bẹ̀ àmọ́ tí kúlẹ̀ ò pápá nítorí òun pa ni ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ mú kọ̀ọ̀rọ̀ dákẹ́ ni mo ń wò àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ tẹ́ fọwọ́sowọ́pọ̀. Mama àbúrò màmá Mohbad wọ́n nígbà tí àwọn dé ọ̀dọ̀ Mohbad ní ọjọ́ tán ló kú, tí àwọn débẹ̀ àwọn rí ẹ̀jẹ̀ kan, but àwọn ò disturb ẹ̀, àwọn ò bí léèrè torí pé ó ṣe lose ọkọ ẹ̀ ni, àwọn ò question ẹ̀. I believe it's just common sense that Ọlọ́run má jẹ́ ká rí láburú o, Ọlọ́run má jẹ́ ká rí láburú. Bóyá ká má blame wọn jù, bóyá ńjọ́ yẹn tó débẹ̀ state of mind wọn kò tiẹ̀ jẹ́ kán lè béèrè questions lórí pé báwo lè jẹ́ ṣe kún gbogbo nulé, kí ló ṣẹlẹ̀, ṣé ẹja ni, kí ló dé, tó bá yẹ pé ó lọ fọwọ́ ṣèṣe láti jẹ ẹta gbé lọ sí hospital, bọ́ báwo lè jẹ́ ṣe kún gbogbo nulé bí ìgbà tó yẹ pé torí wọ́n ní ẹ̀jẹ̀ pọ̀ káàkiri inú ilé. Now ibi tẹ́jẹ̀ ti wá kò yé wa o, dú àwọn èèyàn kan ti ń sọ pé could it be that Wunmi àtọkọ ẹ̀ ń jà nínú ilé pé because of Nìkọ́lọ́ ti máa ń jà. Ibi táwa ń lọ kọ́ yẹn o, àǹtí sọ ìyẹn, àǹtí wa ní wọn a kò disconnect, ẹ̀jẹ̀ kan náà ló ń wọ̀n láàárín àwọn àti Mohbad o, wípé because tí àwọn bá rí ọwọ́ Wunmi, in fact àǹtí yarí o, bí àǹtí ṣe ń ṣe rè, bí a bá rí ọwọ́ rárá ní inú ikú Mohbad wàá gbà á fi yí ẹ pé mi ìmọ̀lú tó ti wá bóyá Jẹ̀bú ni mo àbí mi ìmọ̀lú ni, á fi yí ẹ pé sàlẹ̀ kó láti wá, á fojú ẹ̀ hàn máa bo, a máa bógò lórí ẹni, torí sàlẹ̀ kó a máa ń bógò lórí èèyàn ni, bọ́ mi mọ̀ bí kò táwọn Jẹ̀bú àti gbogbo àwọn ìlú tó kù máa ń ṣe. So àǹtí fohùn sílẹ̀ gidi gan, bó ń tó ń ya èmi lẹ́nu nípa tàǹtí ni pé of course most people mọ gbogbo ẹbí Mohbad, in fact èmi ò mọ Mohbad, mi ò gbórúkọ ẹ̀ rí, pé èèyàn ti ẹ̀ ń gbórúkọ ẹ̀ rí ń gbọ́ rí, dí ó wà sí ònìkan lèmi máa ń jó, mi ò mọ hip hop, I'm not an hip hop person, do you understand? Tantoluwa fanos mi ò mọ ohun tó ń jẹ́ Mohbad, so kò wá impossible kó jẹ́ wípé gbogbo àwọn ẹbí Mohbad yìí a ṣe bẹ̀rẹ̀ sí ń rí wọn ni torí àgbọ̀npa Mohbad kan rí. In fact ìyá gan ó ní kò jẹ́ kí àwọn èèyàn ilé tóun gbà gan tó gbà fóun wọn ò mọ̀ pé ọmọ òun ni Mohbad. Bó ṣe describe it, he was a very private person, so he didn't showcase all his family or even ọmọ or ìyàwó kò ń ṣe tó ń showcase wọn bẹ́yẹn. Now àǹtí yìí tẹ́ bá wò wọ́n dáadáa, mi ò ní ọwọ́ ìyá wà lára wọn, ṣùgbọ́n wọn ò dàbí ẹni tó jẹ́ pé bóyá wọ́n fi owó wọ́n fi mọ̀ wọ́n dáadáa. Mi ò lè wá sọ pé àbí torí pé wọn ò fowó
Mohbad kò náwó owó sí wọn ni but wọ́n sọ wọ́n ní àwọn á sọ pé ẹ̀jẹ̀ kan because ògo ìdílé àwọn nìyẹn àǹtí sọ bẹ́ẹ̀ àǹtí ní àwọn ò níwọ̀ ló pa o àwọn ò láwọn Sam Larry ò lọ́wọ́ nínú ẹ̀ o ṣùgbọ́n tí ikú ilé ò bá pa ni tòde ò lè pa ni ikú ilé tá à ń tí ń sọ ó involve bàbá Wunmi sọ bàbá Mohbad sọ́njọ́ yẹn nínú interview kan tó ní ikú ilé àwọn ò níta ọ̀pọ̀ o ṣùgbọ́n ikú ilé ló pọ̀ jù pé nígbà tíyàwó ò bá ti fọkọ ẹ̀ lọ́kàn balẹ̀ remember Mohbad was living with his junior brother according to bá ṣe gbọ́ pé ó dàpá àbúrò ẹ̀ kan ń gbé pẹ̀lú wọn mi ò mọ̀ o conflicting stories àwọn míì aláàbúrò ẹ̀ but ó dàpá àbúrò ẹ̀ kan ń gbé pẹ̀lú wọn wọ́n á máa fún àwọn ẹbí wọn ní feedback whatever that happens between husband and wife tó bá ní misunderstanding tó bá pariwo mọ́ra wọn gan wọ́n lè sọ síta ṣó ti yé yín bó bàbá jẹ́ ká mọ̀ pé Wunmi ò fún ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀ nínú ilé gan in the first place wípé so that was why tẹ́ bá gbọ́ tí bàbá sọ ńjọ́ ẹ̀ pé ìtorí ẹ̀ làwọn ṣe accept pé DNA test tó fẹ́ ṣe because gbogbo ayé ló ń béèrè àwọn dẹ̀ pé ọmọ àwọn gan ọkọ ẹ̀ ò balẹ̀ ní ilé tó ń gbé pẹ̀lú ìyàwó tó lòún gbé sínú ilé òun ní mọ́mì náà tún wá jẹ́ ká gbọ́ pé òótọ́ ni tí kú ilé ò bá pa ni sòde ò lè pa ni that Wunmi has something to say to the whole world about this case. Auntie. ẹjọ́ ṣe bó ṣe wù mí kàn wọ èèyàn bí mo bá ti ṣe dùn èmi ó yàtọ̀ sí bó ṣe dùn everybody ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì mo kàn dákẹ́ mò ń wò ni torí pé ó ń kàn mí nínú Wunmi tọ́wọ́ ẹ bá wà nínú ikú mo kàn lóò ní lọ láì jìyà bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà láti Wunmi. Number one, woman yìí, to God Almighty made me. I don't have anything against any one of them. Baba Mohbad, Iya Mohbad, because àti Wunmi herself and all others. Because ẹni tó kàn ló mọ̀, kò lè dùn wá, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tó ń jà fún Mohbad, kò lè dùn wá tó bó ṣe dùn àwọn ẹbí ẹ̀. That is the truth. I cannot cry more than the bereaved. And that is what I feel so. Tọ́rọ̀ wọn fi di tá analyze this way. We cannot cry more than the bereaved. This woman ní ó dùn òun ju bó ṣe dùn àwọn kan lọ. Àwọn wo ni wọ́n refer sí? Ṣé ìyá Mohbad tó lọ jókòó sílé ọmọ ẹ̀ tó bá wọn gbé ọmọ dání? Wọ́n ní court lánàá níjẹta. Màmá náà confirm pé òun ò gbọ́ anything nípa Wunmi àti ọkọ ẹ̀. Gbogbo evidence tí bàbá give pé ó máa ń fún ọmọ ní noodles jẹ á fi oògùn oorun sí kó lè sùn ìyẹn Mohbad kó lè lọ dóko níta ìyá ò mọ̀ ń pa ẹ̀. Ẹ má gbàgbé ìyá náà sọ ní court pé ńgbà tí Mohbad pé 19 years lòun ṣe padà sí life Mohbad. We don't know how far that is true because Mohbad bí 27 ní tó fi kú. But one sọ bí gbà tẹ́kọ̀ kò pẹ̀ tó bí 2-3 years ago ló padà wá sí life ẹ̀. So we don't know. Ó lè jẹ́ ló bẹ̀rẹ̀ sí ń contact ẹ̀ lọ́jọ́ ń sọ̀rọ̀ lórí phone. I don't know. But nǹkan tí ìyá sọ pé at age 19 lòun padà sí life ọmọ òun. So she has been part of his life all through. Nígbà tí fame yìí dé, bàbá believe pé nígbà tí fame dé níyà ẹ̀ padà wá ló ṣe wá mọ ọmọ ẹ̀. Ọmọ mẹ́ta níyà Mohbad bí fún bàbá Mohbad. Ìyá náà sọ pé ọmọ méjì òun bí síbì kan, òun dẹ̀ tún padà wá sí. Mohbad dẹ̀ ń ṣàì láti parí ìjà fún ìyá àti bàbá ẹ̀. Bàbá ò gbà. Remember, Baba has a wife already. And aside from that, I guess Baba is not healing from the fact that ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nígbà yẹn wípé àmọ́ bóyá tó ní bí rọ́ ni o wípé màmá bá neighbor sùn ni. So kò wá impossible pé máa yẹn yìí hold grudges yẹn against his ex-wife tó jẹ́ màmá Mohbad. Òun ni ò ṣe gbà. A rí fọ́tò tí Mohbad àti ìyàwó ẹ̀ àti ó wà lórí page wa. Ìyàwó mama Mohbad àti baba Mohbad tí gbogbo wọn jọ yà together and Mohbad himself tí wọ́n jọ wà together nínú ilé Mohbad ní bóyá jọ ẹ̀ ló gbalé Ọlọ́run ló mọ̀ but mo ṣàì pé wọ́n jọ wà together. Now let's go forward. This woman's agitation, annoyance, grievance, we'll now look at it pé kí ló fà? Why all of a sudden tí woman iṣẹ́ burst out by? Ṣé ìjà wà láàrin àwọn àti ìyá Wunmi ni? Ìyá Mohbad ni.
Or ó fi pé ìyá Mohbad, you cannot sit there and get justice because ó ní jẹ́ kó lè sọ òótọ́ ọ̀rọ̀. Bóyá àwọn náà ti notice àwọn nǹkan kan làwọn ṣe believe pé look, let's be open-minded when it comes to this case. You staying there, you dining and whining with them, you are not speaking the same voice with Baba or the whole family. That means you cannot get justice. De le waku, le feku. Kí àwọn àbúrò Mohbad àtẹ̀gbọ́n Mohbad kí wọ́n ti máa sọ fún àwọn ẹbí tó kù pé look, ẹ jẹ́ àgbẹ̀tọ́ wa o. Ẹ jẹ́ àgbẹ̀tọ́ wa o. Mo kàn ń sọ ní o. Sincerely, tẹ́ bá máa wò. Ṣé case tó wà ní court yìí? Ẹ má jà fọlọ́run búra. Ká kàn ní, let's keep our fingers crossed. Most of it, negligence ló máa jáde lórí ẹ̀. Negligence ló máa jáde lórí ẹ̀. Because, number one, àti gbọ́ wípé 3 days ni boy yìí ti wà in pain. 3 good days after tó fọwọ́ ṣèṣe. Let's assume pé ọwọ́ yẹn ló fi ṣèṣe gangan. Tí ó ti wà infected. Ó dẹ̀ gbé ọwọ́ yẹn for 3 good days. Kò wá lọ sí hospital kankan. Tó bá ní bó ṣe bleed tó yẹn lẹ gbé sínú ilé. Wọ́n máa mú yín fún negligence. And negligence mi mọ òfin tó wà because I'm not a lawyer. But pé ẹ rò pé a máa rí a lot jáde. Ìyábọ̀ said it yesterday. Wọ́n ló ń dúró de toxicology results àti autopsy. Once those ones comes out, they want to determine the type of nǹkan tó wà lára ẹ̀. Mo ti ń sọ, mo ti ń pariwo kíní every day. Not pé kíní n tó wà lára ẹ̀ gangan ló fẹ́ rí. Àbúrò ìyá Mohbad mi ò mọ nǹkan tó mú wọn sọ̀rọ̀ lénìí. But ó show wípé the family are not speaking in one voice. There is division in that family. Mama only said it pé Mohbad máa ń kó obìnrin ní only ìjà tí òun àti ìyàwó ẹ̀ máa ń jà tó dẹ̀ máa ń rojọ́ fóun. Most of àwọn ọmọkùnrin wa yìí, oko tó dó bàbá wọn, òun ló dó wọn. Gbogbo wọn, ó dà pọ́n fòbò ṣe wọn ni. Wọ́n get it from their forefathers ni. Òbò yìí ni. Lẹ́yìn òbò ni. So, ìyá yẹn ní, the only complaint tí ìyàwó ẹ̀ máa ń complain about him, òun lọ̀rọ̀ olóbìnrin dé. Bàbá ti jẹ́ ká mọ̀ wípé ọmọ ti ní mental problem. Ó fẹ́ ju ọmọ nù. Màmá ò sọ pé ọmọ òun ní mental problem, kò jẹ́ ká gbọ́n pa ẹ̀ o. Ọ̀rọ̀ obìnrin nìkan ni màmá mú dání fún wa. So of course màmá mọ̀ pé ọkọ àti ìyàwó máa ń jà. When it comes to ọ̀rọ̀ pé obìnrin ká ọkọ ẹ̀, ó kà mọ́ nǹkan kan, sir doc, you're welcome ma, or sir. Ọkùnrin ká ìyàwó ẹ̀, àbóbìnrin ká ọkọ ẹ̀. It's no big deal when it comes to marriage. Because tó bá jẹ́ ní Nàìjíríà táwa ti wá o. Tó bá jẹ́ Nàìjíríà táwa ti wá o. Ọkùnrin. Wọ́n kò fò, you're welcome ma, as a doc. You understand? Tó bá jẹ́ yẹn ni wọ́n kò pàṣẹ. It is normal. It is absolutely normal. Though we are fighting it because we women believe that we cannot just sit and fold our hands and let our men be doing shuku everywhere, not in dobo kiri. But wọ́n fi dó ìyá bàbá wọn ni. Now let's now go forward. Again, gbego iko. Era go lọ́wọ́ Àjọkẹ́ o. Irun yìí jọ má mess mi lẹ́nu jọ torí Ọlọ́run. Now, ó show wípé àwọn family, they are not in one accord. They are not speaking one voice. Which Abiola said the other time. Cute Abiola. Olunloyo bẹ̀ bàbá Mohbad pé ẹ jẹ́ ká parí ìjà fún yín kẹ́tí ẹ lè sọ̀rọ̀ in one voice. So that you can get the justice you're demanding for. But it's difficult now. Let's even assume, I'm not saying Wunmi did it. Very dysfunctional family. Yaola. Let's assume Wunmi
is part of those that did it. Do you understand? Let's assumption though. For Mama to be on her side, it will be very, very difficult to determine anything. It will be very, very difficult. Because only àwọn ẹbí ọkọ tó jẹ́ ìyá ọkọ gangan tó wà lẹ́yìn ẹ̀ wípé look, má worry. Kò sí nǹkankan. And so many people they have said is because Mama is trying so much to pay for all the days that she has not been with the boy. Ẹ mọ gbogbo time tó ti lose out. Ó ń try láti pay loyalty yẹn padà ni. Not that àtẹnujẹ, as so many people have said. Tí bá ti àtẹnujẹ lọ́dọ̀ ọmọ mi, ṣe bọ́ ọmọ mi tó mo bí ni anyway. But that is not even the case now. Kò ń ṣọ̀rọ̀ àtẹnujẹ lélẹ́yìí. Ìyá yẹn, ó ń try so much pé wo gbogbo time tí mi ò fi wà pẹ̀lú ọmọ yìí, bóyá tí máa ń ṣe ojú ayé pẹ̀lú wọn, tí ń bá wọn gbé baby, bóyá wọ́n ṣe ọmọ mi gan dá díjì mi láti inú. Kò wá impossible. So for this woman to come out, that was why it was very difficult for people yesterday when we played it to say pé this woman ni. So people said no, ẹ ti mọ̀ pé irọ́ ló máa ń pa kíní kan. Because one go pay, how can she come out? This is the same person that was defending her sister. So for her to have come out like that, it goes to show that there is a problem somewhere. Vivian, this you're welcome. There is definitely fire on the mountain. There is fire on the mountain. Again, Mutsi. For that woman, Wunmi mo ṣe rò pé kí ló ń ṣẹlẹ̀ gangan. She said she has a lot. Assumption ni Àjọkẹ́ ń sọ o, ẹ ṣé jàre Yọlá, assumption ni o, allege ni o. For this woman, she has said she has a lot to must pay out very soon. That she's going to spill a lot out. Wípé tí mọ nǹkankan Wunmi ò tí mọ nǹkankan. Kí ni àwọn nǹkan tí ó wà lọ́kàn woman yìí tó fẹ́ sọ síta? Kì í ṣe gbénu ọlẹ́ẹ̀dẹ́sẹ̀ ẹ̀dẹ́ àbí kí ló máa ṣe ń pè. We cannot know her mind. But it goes to show that there is a problem. People have said, why is it that is Wunmi everywhere? Of course, she's the wife. So, ẹ má jẹ́ kí yẹn jẹ yín. Tí gbogbo àwọn obìnrin, ẹrù tá dìwá látọ̀run ni. Tó bá dá fún ọkọ ẹ, wọ́n á ní wọ ni. Tó bá tún dá fọ́kọ ẹ ní ọ̀nà kejì, wọ́n á ní wọ ni. Tó bá dá fún àwọn ọmọ ẹ, wọ́n á ní wọ ni. Tó bá tún dá fún àwọn ọmọ ẹ lọ́nà kejì, wọ́n á ní wọ ni. Yorùbá tó ní ọmọ tó bá dá ní ti bàbá, òwe ni. It goes to show wípé gbogbo ohun tí ò bá dá, obìnrin ni. Wá lóbìnrin ló máa ń tolé now, if anything happens. So for everybody saying it's Wunmi, it has always been like that. Forget about the fact that this guy was a musician, was a celebrity. No, ó ń ṣẹlẹ̀ lábẹ́ ẹnu ilé. Kò sí tó dá àti èyí tí ò dá, obìnrin ló máa ń pè sí. Mo ń sọ lórí ọ̀rọ̀ pé let us stand against people pointing accusing fingers to widows in Nigeria. Hello sis, mo wà lórí program ni. God bless you ma. Ẹ sọ̀rọ̀ ma. Ẹ kú ọ̀lẹ́ ma. Yes ma. Sherry, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ sókè torí owó òun yẹn dàbí ẹni tó wà lábẹ́ something. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ sókè mọ́mì. Ibẹ̀ yẹn ti dry. Yeah. Odidi nìyẹn. So, Sherry ọ̀rọ̀ ìlérí Olúwa yìí. It's just very, very unfortunate wípé ọmọ yẹn gba wrong place wáyé. Daddy. Ó gba wrong place wáyé because àkàndá Ọlọ́run ni. And the first person tó ní blame lórí ikú ọmọ yìí, lórí ìgbésí ayé ọmọ yìí, òun ni ìyá tó bí ọmọ yẹn. The first person tó ní blame pátápátá
because fúnra ara obìnrin ló jáde ló ní òun wà nínú oyún ẹ̀ ní family bàbá ẹ̀ tó jẹ́ prophet ló wá. Ló ti sọ wọ́n ti jíṣẹ́ fún wọn. Wípé ẹ̀gbọ́n ẹ̀ obìnrin tóun ń tọ́ lọ́wọ́ wà lọ́mọ ọdún 2 lọ wá pé nẹ́ẹ̀sì ọmọ tóun máa bí olókìkí ni báyìí ni. Àmọ́ ìjọ tí Ọlọ́run bá mú ọkọ dání láti lànà ayọ̀ fún yàn, ìjọ náà lè ṣù máa dìde ló máa mú ọkọ tiẹ̀ dání. Ó wá tí ìkẹni tó máa wà nínú àní. Bóyá obìnrin yẹn rò pé tó jẹ́ fámílì ọkọ ló wá jíṣẹ́ fún òun jọ yẹn kò ka mẹ́sẹ̀jì yẹn kún. Àtìrandíran bàbá àti ìyá wọn ò lè nírú ọmọ yẹn mọ́ nínú ìran wọn táyé máa fi parí. Because just one person bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run máa ń dá sínú ìran ìdá kan. Irú Jésù nìkan lọ́lọ́run dá sínú ìdílé Jésù tí ò dẹ̀ sí irú ẹ̀ mọ́ lẹ́yìn tiẹ̀. Nígbà tí ọ̀rọ̀ Jésù ṣẹlẹ̀ tí wàhálà ṣẹlẹ̀ ní Bethlehem tó bí sí tí Hẹ́rọ̀dì ń wá pa ìkiri, Ọlọ́run yọ sí i, ó rán àwọn áńgẹ́lì sí i, ó ní kó gbé ọmọ yẹn kú, wọ́n dẹ̀ gbé sá lọ. Wọ́n fún ìyá Mohbad ní mẹ́sẹ̀jì lórí ọmọ ẹ̀. Ìjáwó lọ́kọ ò bá bá ẹ jà láyé tó lajú as at the time tó bí Mohbad tóun àtọkọ ẹ̀ ń jà. Ayé ti lajú nígbà yẹn náà. Kò ń ṣe páyé wà ní rúdurùdu. Àṣàdẹ́ǹtẹ̀ bá lọ kóòtù pé ọkọ fẹ́ jáwé fún ẹ, obìnrin náà máa fún ní kọ́sítọ́dì ọmọ. Ó kó orí burúkú wo ló fẹ́ lọ dó níbi tó lọ tó fi ọmọ ẹ̀ sílẹ̀, most especially èyí tó ti gbọ́ mẹ́sẹ̀jì nípa ẹ̀ kó tó bí. Tó wá fi sílẹ̀ tó mọ ọmọ ẹ̀ dání. Wọ́n sọ pé tógìrì ò bá lanu aláǹgbá ò lè wọ̀bẹ̀. Wọ́n ní ilé tí ò ní lẹ́kùn lewúrẹ́ ń wọ̀ lọ sùn. So òun ló fa yí ọmọ yẹn tàfàlà. Ẹkún ayérayé dẹ̀ lóbìnrin yẹn máa sùn. Ẹkún tí ò ní rẹ̀ ni rẹ̀hún lẹ́kún ló máa sùn ní kọ̀rọ̀ yàrá lábẹ́ aṣọ tó bá ń rántí mẹ́sẹ̀jì tán fún kọ́mọ yẹn tó wáyé. Yes, ma'am. Gbogbo ayé ń sìn wọ́n ti ń dìrè kúrò ní ọ̀nà nǹkan tó pa ọmọ yẹn. Wọ́n ti ń dìrè, èmi ò sọ́pọ́ọ̀tì ìyàwó ẹ̀ o. Tíyàwó ẹ̀ bá lọ́wọ́ nínú ikú ẹ̀, Ọlọ́run ò ní gba ẹ̀san lórí ọmọ tó gbé dání, bọ̀tọ̀ Ọlọ́run á gbẹ̀san lórí ayé tiẹ̀ fúnra ẹ̀ àtòun àtàwọn fámìlì ẹ̀. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Àmọ́ tá a bá jókòó mẹ́díkálì tá a bá wò, bully máa ń cause depression ayé èèyàn ni. Ará àwọn ọmọ kéékèèké, ará ọmọ 10 years tó commit suicide, ọmọ 10 years tó commit suicide in Nigeria now. Bẹ́ẹ̀ni. Tí ò ń ṣe kan tí kò ń ṣe méjì. A dẹ̀ ń rí nílùú òyìnbó tó máa jẹ́ pé true bully ló fi máa ní depression. Mi àpọ̀n jókòó sílé alóhùn ò lọ school mọ́. Nítorí pé wọ́n bully òun. Mo ń mú láti bí ọmọ kékeré ni o. Ká tó wá sọ àgbàlagbà. Nǹkan tó fa ìjìnlẹ̀ ikú tó wá ṣokùnfà ikú tó pa ọmọ yìí, everybody ti derive from it. Téèyàn bá ti ní depression, anxiety máa wà, bipolar máa wà. Téèyàn bá ti ní bipolar tó ní anxiety, tó ti ń wà scared, tó ti ní suicidal thoughts. Ó máa ní panic attack. Ó máa ní panic attack ni. Ẹni nǹkan kékeré báyìí ìbẹ̀rù máa bá nìyẹn. Tí bẹ̀rù bá ti ń bá pẹ̀lú nǹkan tó ti mu nígbà tó wà nílé Naira Marley tán ti jọ mu tán ti jọ jẹ, oríṣiríṣi àwọn oògùn olóró lọmọ yìí máa mú láti fi suppress nǹkan tó ń go through fúnra rẹ̀ lọ́kàn rẹ̀. Ó máa rí show, wọ́n máa fẹ́ sanwó rẹpẹtẹ fún, ẹ̀rù máa bà pé wọ́n máa wá àtàkì òun bẹ́ẹ̀. Kò ní lè lọ, a máa sá. Irú yẹn lè wọnú ilé kó gbóògùn lò pé jẹ́ kí n sùn, kó lo overdose. Ó máa jí kò ṣe pé ó máa pa, but eventually tó bá jí ṣá mọ nǹkan tí gbogbo àwọn oògùn yẹn ti bàjẹ́ nínú ara ẹ̀. Inside him ṣá mọ nǹkan tó ti bàjẹ́. All those oògùn tó ti lò sára nítorí gbogbo depression tó ti ní, anxiety tó ti ní, gbogbo nǹkan tó ti ní. Àwọn oògùn burúkú yẹn a mọ̀ bóyá àwọn abẹ́rẹ́ kan wà táwọn oògùn yẹn ò gbọ́dọ̀ bá ṣiṣẹ́. Àwọn abẹ́rẹ́ kan wà tí wọn ò gbọ́dọ̀ bá oògùn yẹn nínú sísítẹ́ẹ̀mù èèyàn
tó lè fa ikú express fún yàn ǹjẹ́ àrò lọ sí gbogbo bẹ̀ yẹn ǹjẹ́ àrò lọ sí gbogbo bẹ̀ yẹn gbogbo nǹkan tọ́mọ yẹn ti ní lára nǹkan tó ti mú nǹkan tó ti ṣe ìgbà tán ni wọ́n jà níbi tó lọ ní Kòròdú ta ni ẹni tó fún ní máàkì tán fi jà níbẹ̀. wọ́n ti mú náà wọ́n ti mú prime ni wọ́n ní prime wọ́n fi jọjà. wọ́n ti mú but nígbà yẹn tí yẹn ṣẹlẹ̀ tó délé kí ni guarantee wípé wọn ò ní kó lọ sí hospital tó bá ní kó lọ sí hospital tó bá jọ nítorí nǹkan tó ti ní tó dẹ̀ jẹ́ pé rí àyẹn vicinity Lẹ́kì yẹn náà ló ṣì ń gbé ẹ̀rù lè máa bà láti lọ sí hospital kó máa wò wípé bóyá táwọn bá lọ wọ́n lè wá attack òun lọ hospital wọ́n lè ti gbọ́ wípé òun jà níbi show yẹn kó máa wọ hospital tóun lọ kiri kó ní kọlọpẹ nọ́ọ̀sì wà bá lè kó má fẹ́ lọ sí hospital. Can you imagine oúnjẹ tán ló jẹ gbẹ̀yìn àbúrò ẹ̀ tó sì fún sọmọ ìyá ẹ̀ ní àtọmọ bàbá ọmọ ìyá ẹ̀ ní àbúrò ẹ̀ yẹn náà ni òun la ṣe fẹ́ sọ wípé tó bá yẹ pé àbúrò ẹ̀ ló ṣóúnjẹ fún ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ kọ́ ló ṣóúnjẹ kábà sọ pé ìyàwó ẹ̀ tó rán ní bàbá ní nódùsì yẹn ni ó ń fún jẹ. àbúrò ẹ̀ ló ṣe oúnjẹ fún right tó fi jẹ kó tó di kó bẹ̀rẹ̀ sí tró ọ̀pọ̀ ńgbà tán fún ní abẹ́rẹ́ tán fún yẹn kí labẹ́rẹ́ yẹn bá lára ẹ̀ torí àti sí. ó àǹtí Kẹ́mi ti sọ ń tábẹ́rẹ́ bá lára ẹ̀ àásọ́nsìn Kẹ́mi ti ṣàlàyé ń tábẹ́rẹ́. ó lè délé kó jẹ́ wípé bó ṣe rí bí pè nìyẹn wèrè ní Kẹ́mi kó tún ti lọ gbé oògùn kan lọ fúnra rẹ̀ nínú gbogbo oògùn tó nílé kóògùn yẹn kẹ̀pẹ̀ lábẹ́rẹ́ tán fún kó má ṣiṣẹ́ pọ̀. bẹ́ẹ̀ ni mà. kó jẹ́ pé two opposite ni kó má ṣiṣẹ́ pọ̀ káwá pààyàn tì kán ṣe DNA ìjẹ́ ọmọ yìí ever contest paternity ọmọ ẹ̀. láyé. no he did never contest the paternity. ẹni tí bàbá sọ ni pé torí pé ó ń dókó kiri ni. bàbá kẹsàn ọmọ yẹn dẹ̀ sọ wípé ìgbà táwọn ń wá oyún gan bàbá mú un lọ sórí òkè lọ. bẹ́ẹ̀ ni mà bẹ́ẹ̀ ká tún gbé lòmíì ó ti kọ́ kí wá ní gbogbo nǹkan tó ń bá ọmọ yìí fà tó fi nǹkan tó jẹ kó fà sílẹ̀ tí wọn ò fà á. bẹ́ẹ̀ ni mà tó ń bá ọmọ fà tó bá búlì èèyàn téèyàn bá ní depression through kinní kan depression yẹn lè pààyàn after 10 years. I'm sure the police mọ̀ pé ó ti wà ní court nísìnyí they are going to put into that into consideration a lot of things because nǹkan tó mú àwọn Naira Marley fún náà nìyẹn nǹkan fi tó ń bá wọn fà nìyẹn lórí kinní yẹn. after 10 years téèyàn ti bẹ̀rẹ̀ depression yẹn depression kì í lọ láyé èèyàn for life kéèyàn má rí nǹkan tó tún máa trigger ìjáde ni nǹkan tó máa ń wà yìí dín sí àbí aṣọ ni. so ǹjẹ́ wọ́n ro gbogbo yẹn náà ọ̀tọ̀ ní gbogbo nǹkan tó ń fà property ni bàbá ń bájà káàkiri ìyá gan kò gẹ̀ẹ́sì ara ẹ̀ ó ti fi òbò ẹ̀ jóná lórí ọmọ yẹn ó ti sọ nǹkan ayọ̀jọ́ alẹ́ ó ti fúnra rẹ̀ sọnù bàbá ń jà sí property ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn ra nǹkan kó forúkọ ọmọ ẹ̀ rà ṣé mo máa ra nǹkan sí orúkọ ìyá mi ni máa lọ fi rà àbọ̀mọ mi máa ra lẹ́ǹsìn ó máa fi Fọláwẹ̀ lẹ̀ á wá gbé orúkọ mi sórí ilé tó rà nígbà tó jẹ́ pé gbogbo wa là ń gbàdúrà wípé ká fọmọ sáyé lọ. bẹ́ẹ̀ ni mà ẹ ṣeun ẹ ṣeun. kí ni bàbá ń jà lórí ogún fún gbogbo nǹkan tó jẹ́ ká áyọ̀nù àwọn èèyàn áyọ̀nù ẹ̀ property ìyàwó ló pa kinní kan ló pa tọkọ bá kú ọ̀dọ̀ ìyàwó náà ní first suspect. òun ni o ẹ jẹ́ ká gbé kọ̀ọ̀lẹ́ lónìí mà ẹ ṣí gan mà like I said kọ́kọ́ bá ti kú ìyàwó náà ni gbogbo wọn máa ń kígbe mọ́ hello ma yes ma ẹ kálẹ́ ṣé wàá okay. ẹ ti bẹni tó sọ̀rọ̀. ṣebí Iyọ̀lá. báwo lẹ ṣe bọ́. mo ti rí ojú yẹn tó yóò jọ iye ojú tó fine àwọn tó bá fine ló ń jẹ́ Iyọ̀lá. I know ṣe rí kí n portray nǹkan tí mọ́mì yẹn sọ ṣe rí àǹtí Àjọkẹ́ ilé ayé yìí Ọlọ́run má jẹ́ ká ní ẹbí kẹ́bí. I always tell my son, I have a son of 21 years. Ṣé kò yẹ yín bàbá yẹn ń pariwo púpọ̀ òun lòun tọ́ Mohbad. And you ó dẹ̀ sọ wípé Mohbad have left the house for when he was 18 good years. Báwo lẹ ṣe máa fi ọmọ 18 years
Ó lọ wá nǹkan tó máa jẹ lọ fún gbogbo yín. Number one, the mother has failed, the father has failed. Bàbá yóò ní ọ̀rọ̀ lẹ́nu, wà let us know. Ọmọ 21 years, I can't leave him alone. Kí n fi sílẹ̀ tí bọ́tà mama pè ẹ mọ time wà l'Amẹ́ríkà sí Nàìjíríà. Mama pè times now. Do you know why? Because I wanted to school in Nigeria. Their college. School there. So the both parents had failed. Bàbá tó ń sọ̀rọ̀ tó bá gbé bàbá yẹn tó bá gbé tòótọ́ ló love ọmọ ẹ̀ kò yẹ kó lọ fẹ́ àwọn ìyàwó tó kó jọ tó nítorí Mohbad ló ń ṣe lẹ́kan lọ ó tún wá fẹ́ mi ẹ jójú rere wo làwọn yẹn fẹ́ fi wù. Ìkílẹ̀ eré ẹjẹ́ kí lajá second wife third wife ń bẹ́ẹ̀ kù ṣe àwọn yẹn máa lọ ń wo ògùn ọmọ lọ́mọ ni ọmọ lọ wá ògùn àwọn arógo ṣíwájú ológo ni tó sì mọ̀ pé ọmọdé yìí òun ló máa ṣe gbà ṣe bàbá àwọn kan wà tẹ́pẹ́ máa sọ fún ní pé wá ọlọ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ dúró lè bàbá yìí ṣorí ọmọ ẹ̀kọ́ wà tẹ́pẹ́ kò fi ṣeré wípé so wà very very careful ló fẹ́ kọ́mọ tòun ṣoríire ẹ̀ bàbá yẹn tún pé èdè kan ní pé títorí kó má lè bá kó má sí wàhálà láàrin àtìyàwó òun lọ gbalé fún Mohbad ọ̀rọ̀ dìdìrì lọ sọ I'm sorry to say this language pé lọ gbalé fún so what is it talking about ẹ tún wá ń sọ̀rọ̀ ẹ ń sọ̀rọ̀ property ẹ jọ kí la táwọn bá di pé létà tó bá yẹ pé ọmọ tó lọ ṣe DNA tó bá jọ Mohbad níbo ni bàbá yẹn fẹ́ fojú sí. nǹkan tá à ń bá bàbá sọ gan nìyẹn táwọn èèyàn rò pa èètì bàbá irọ́ èètì bàbá. Ẹni sùúrù wọn contradictor ẹwọn yìí tó tún jáde lálẹ́ tó sọ kọtọkọtọ nípa aṣọ wọlé jẹ kí ló assurance pé ìgbà tán ló ṣèṣe tó ní tó ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi my own take up tí mo tún sọ tó bá ipa aṣọ tó wọ̀ yẹn lọ́jọ́ yẹn òun lọ bọ́ lọ́rùn tó fi cover ẹ̀jẹ̀ yẹn ńkọ́ tí wọn ò dẹ dútọ́ mu dání lọ sílé ńkọ́ toró ń pariwo pé àwọn aṣọ kan wà ẹ̀jẹ̀ ni èèyàn lè ṣèṣe nà kẹsàrè ya aṣọ tó wà lọ́rùn yìí èyí stop ẹ̀jẹ̀ kọ́kọ́ mú aṣọ kọ́kọ́ mú lọlé out of carelessness kọ́jẹ̀ má bọ̀dá nípa láti fọ́ àbí something like that. So why are they are they looking for justice? Well, they are not looking for justice from the beginning. Nigeria looking for justice. Because wọ́n ti lọ sí nǹkan wọn tẹ́lẹ̀ wọ́n ti lọ sí so àwa la sọ pé no kò gbọ́dọ̀ ìrí bẹ́ẹ̀ yẹn lípé bàtà gbogbo àwọn picture evidence no it shouldn't be like this ìyẹn bẹ́ẹ̀ then secondly ṣé gbogbo ọ̀rọ̀ wọn ló yẹ kó gbọ́ sórí social media ni. wọ́n lè ti ṣe family meeting ẹ mọ̀ pé àǹtí báyìí lè ṣe ń sọ̀rọ̀ báyìí àwa gangan ní family ẹ mọ̀ pé èkébì dùn is our family on the social media we have to. Àwọn social media yìí lọ no to be sincerely joke apart you have said something ó ní gbogbo ọ̀rọ̀ kọ́lé yẹn ń sọ ẹ máa rí pé ó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn sọ bẹ́ẹ̀ni so must they bring their family matter to the social media. it's sad. tó bá ṣe tíyàbọ̀ bá lo victor tó bá jẹ́ pé lómi ni wọ́n bá bá wọn téèbù ẹ̀. bẹ́ẹ̀ni tó ní bá ṣe gbígbẹ́ lọ́ máa gbé wọ́n ti tánìṣì méjì already ọ̀ṣẹ̀ ti tánìṣì méjì wọn. Seriously bẹ́ẹ̀ni lórí ọmọ ọdún mélòó ọmọ 20 years lẹ́fẹ̀ẹ́ kú torí kí ni nǹkan tó rà tó jẹ́ Dangote ní àbójẹ́ Ọ̀tẹ́dọ́lá àbójẹ́ kí la máa pe. ó said. wọ́n ò lójú ìdá rẹ̀ bí wọ́n ní mo bá sọ fún ọmọ mi ní kú ìjọsìn ọlọ́run má lọ fẹ́ yàwó ní poor family mo máa sọ fún ọmọ mi obìnrin ọ̀fẹ́ èyí tí má lọ fẹ́ yàwó nílé àwọn tó ti poor because this is poverty is a disease I can see the reason why àwọn olówó yẹn wọ́n fẹ́ káwọn ọmọ wọn fẹ́ yàwó. wọ́n fẹ́ kó fẹ́ ó mà ṣe o. It's very different. Thinking is very different. So àwọn ọmọ mi bá sọ fún ọ tó bá wọ́n bìrì kùjọ́ tó lọ́wọ́ iṣẹ́ ò ní àti bàbá ẹ̀ ṣé even the one is in America I do ask kí ni ìyá àti bàbá ẹ̀ ń ṣe. ṣé bàbá ẹ̀ ń ta ta ni àbí ìyá ẹ̀ ń ta sùúrù. Exactly. Because ẹ wo lórí nǹkan tí ò tó nǹkan ló ń jàlé lórí ọmọ 27 years tó yẹ ká ṣe máa tọ́. Ọlọ́run kálọ́mọ Ọ̀tẹ́dọ́lá ni ṣó máa jà ní. Tẹ wá jà lórí property. Exactly. Tẹ wá jà lórí property. Ọkọ̀ tó korúkọ ọmọ ẹ̀ sí ó ṣe tó ṣàwọ̀ this is around nonsense. Because it's like bí pàtẹ́pẹ́ àwọn nǹkan tá à ń ṣe. Bẹ́ẹ̀ni àkànjà lórí nǹkan nonsense. Just people from all rubbish they are saying on social media. Oh my God. Exactly. This is ridiculous. It is ridiculous. Wọ́n ti sọ di yẹ̀yẹ́ sìn. Ṣé wọ́n ti sọ di yẹ̀yẹ́ ni? Wọ́n ti sọ di yẹ̀yẹ́. Exactly. They should just get gbọ́ngàn tí Kí Tabiola sọ ni. Ó ní màá yàn pẹ́ ṣe interview. Ó ní kò kí n pẹ́ ṣe interview o, kọ́ má kó bá wọn o. Exactly. That's an insult. Exactly. Exactly. That is not today. Ẹ wo ìtọ́nà lọ gbé
wá náà tó sọ pé wọ́n lọ gbé wá láti ibì kan ọkàn insult wọn ni wọn ò lójútì àwọn family yẹn ò lójútì rárá àtọ́ torí tó bá lójútì ni èèyàn ṣe máa ń ṣọ́rọ̀ kù. I pray Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ mi ṣàgbákò. Ẹ ṣe gànmà àmì o àtẹ̀rí gbogbo wa ní rí dààmú ọmọ o lórúkọ Jésù. Ẹ ṣe ẹ lọ mu tíì. So lórí ọ̀rọ̀ ìyá yẹn èèyàn kan ti ń pè wá látẹ̀kùn ká tó kalẹ̀ sáré sọ̀rọ̀ àǹtí kemkem ká kàn sáré conclude lórí ọ̀rọ̀ mọ́mísì yẹn ni. And then there was one ìyọ́lá mo fẹ́ kẹ́ kọ́ wọlé because àwọn ti sọ pé bóyá tá bá sọ̀rọ̀ àǹtí kemkem tán làwọn máa pè wọlé because there's this woman that has been calling I think okay she's the sexy Alaja okay now that's you. So lórí ọ̀rọ̀ yẹn ó ti yé yín we appreciate the callers lórí nǹkan táwọn ti sọ òun lèmi ṣe wá ń sọ wípé aunty for her láti jáde sọ̀rọ̀ yìí kò wá impossible kó jẹ́ pé ó ti pè ya Mohbad wípé aunty mi kí ni jókòó tẹ̀ ń jókòó ṣe ẹ jẹ́ ká wá òótọ́ ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí làwọn ṣe bínú sọ̀rọ̀ síta ṣé ti mọ̀ pé lórí prógráàmù tiwa àwọn ò sí lẹ́yìn A àsí lẹ́yìn B àsí lẹ́yìn C a kàn wà lẹ́yìn òótọ́. Justice for Mohbad. The real justice is what we are looking for. What is the way forward? What are the lessons we are going to learn on this particular case? Because case Mohbad, it's not about getting justice for Mohbad, though. It's getting justice for youths. We are going to see a lot of things unfolding in this case. Do you understand? Olunloyo Mohbad láti jẹ́ ìmọ́lẹ̀ fún a lot of families. Fún a lot of dysfunctional families. Láti lè take ẹ̀kọ́ kan àbí kejì nínú ọ̀rọ̀ yìí ni. A lot of things la máa learn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé gbogbo àwọn tó ń kígbe pé Wunmi ìyàwó nítorí pé obìnrin náà máa ń mú. Forget about the fact that wọ́n ní ó mú gbó ọmọ burúkú ni kí ló dé tí bàbá wọn lajúlẹ̀ tó jẹ́ kó lọ fẹ́ ọmọ burúkú. Ọmọ burúkú náà ń di ìyàwó gidi. Ó lè fẹ́ obìnrin nílé aṣẹ́wó kó jẹ́ the best wife all over the world. Tó jẹ́ pé òun ló máa jẹ́ the best wife. Picking a wife from ibi tó ti dúró tó ti ń ṣe era one get 5 free àbí aṣáwó come buy something from my hand. She might turn out to be a good wife. Only just circumstances ló fà tó fi di aṣẹ́wó. Does not mean pé obi ò tọ́ ọmọ ẹ̀ dáadáa. Ìyẹn fún àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sí ya Wunmi o. Mi kúkú mọ̀ ya Wunmi rí. Ọlọ́run kó fún gbogbo wa lọ́mọ tọ́ ni. Joy Ayo Jones said, lesson learned is that don't ever marry in a poverty-stricken family. Poverty has destroyed Baba Mohbad only. Ẹ má pè Baba Mohbad lólè. Èèyàn kan sọ nǹkan fún mi lórí ọ̀rọ̀ Baba Mohbad yẹn. Ẹni ní àǹtí ẹ̀yin náà ẹ wò ná. Baba Mohbad wọn ò kàn gbé ọ̀rọ̀ yìí dáadáa ni. According to báyìí àwọn èèyàn ti máa ń pè wá tá ń sọ̀rọ̀ ni o. Nígbà tó ní gbogbo wọn ń bú Baba Mohbad. Wọ́n ní kí la fẹ́ kí Baba Mohbad ṣe. Wọ́n ló kàn jẹ́ pé kò gbé ọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ kó gbé ni. Wọ́n ní number 1. Ó ti ní problem pẹ̀lú àwọn Wunmi lórí ọ̀rọ̀ property tó rà. Lórí pé wọ́n ra property not about the pé ó tiẹ̀ forúkọ ọmọ ra property nìkan wípé gbogbo ìwé property ọwọ́ ìyá ìyàwó náà kò sí. Wípé bàbá Wunmi feel pé kí ló dé tó yẹ pé gbogbo nǹkan ọmọ òun àwọn ò ní access sí. Bàbá ti gbàgbé pé nǹkan tẹ́mi ṣàlàyé fẹ́ nìyẹn. Mo ní bàbá ti gbàgbé pé kò sí bàbá tó máa ń jogún ọmọ. Tí bàbá bá fi sùúrù sí, àwọn àti ọmọ yẹn lọ́jọ́ máa jókòó. N táwọn èèyàn fẹ́ ò ní pé bàbá ń sáré pariwo síta wípé bóyá time yìí àwọn èèyàn lè help àwọn gba property. Wọ́n ti gbàgbé pé nǹkan tí gbogbo àwọn èèyàn tó focus on ni pé ta ló pa Mohbad. Òun ló dùn àwọn èèyàn. But bàbá ò ìyẹn kọ́ ló bá bàbá. Bàbá feel pé òun lòun jẹ́ ìyà lórí ọmọ yìí. Òun gbọ́dọ̀ jọrọ̀. Ẹni yẹn sọ fún mi pé òkè kí mi náà fi wora mi. Wípé òkè kí pé ọmọ kan téèyàn ti rò pé òun ni olórí kí obìnrin kan kókò wá take over life ẹ̀. Mo ní bó ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ìwọ ló máa mọ bó ṣe máa walk way ara ẹ sí ọ̀dọ̀ wọn. Ìyẹn.
Ṣó ti yé yín? Yeye Dupsy, you said, but how are we sure Wunmi is an ashewo? We need to be careful about how we judge people that we don't know. We can't say that that man has been saying honest. Ṣebí bàbá ló ń sọ pé ó ní ó ń sùn kiri. Baba can say anything, all because inú ń bí bàbá lọ́wọ́ sí ọmọ yẹn. Anikati assume pàṣẹwó ni. Sincerely, auntie, mommy Dupsy, Yeye Dupsy. Let's assume pé aṣẹ́wó tó mú nílé aṣẹ́wó gidi ni. Bàbá ti lọ tọrọ ẹ o, mo sọ lánàá o. Ẹ ti lọ ṣèyàwó fáṣẹ́wó o. Ẹ ti gbáṣẹ́wó wọlé o. Máa sọ̀rọ̀ pàṣẹ́wó ni Wùnmí gbà tẹ́lọ tọrọ ẹ. Gbà tó lóyún tẹ́ ń gbé lọ sórí òkè. Mà láṣẹ́wó mọ́ ni. Mà ti gbàgbé ẹ̀ pé past ẹ̀ ni. Kò sẹ́ni tí ò ní past. Èmi tí mo jókòó yìí mo ní past. Ọkọ tí mo fẹ́ ó ní past. Their past is their past. Kò sí tó kan èmi. Tó wọn bá yìí sọ̀rọ̀ nípa past mi, á jẹ́ pé orí mi lájẹ́ wo tó pé ń wá. Orí mi á dá. Ó dẹ̀ mọ̀ mí lónìí ṣìnà ó tó pè mí yá o. Orí mi á bàjá. Ẹ̀dá mi á pè é lẹ́jọ́. Orí mi á bàjá. Ẹ̀dá mi á pè é lẹ́jọ́. Ìwọ tó ń pè mí lónìí ṣìnà o. Ṣèborí mi á bàjá. Ọkọ tó pè mí lónìí ṣìnà nìyẹn. How many of you lóòótọ́ ni? How many obìnrin ló máa sọ pé ọkọ òun bá òun lé? Mélòó nínú wa ló lè sọ pé ọkọ bá òun lé? So, ó lè ní pàṣẹ. Pàṣẹ ni pé ó ń gbélé àwọn Malians. She was a Malian, according to you. Ọlọ́run mọ̀ nìkan ló mọ̀ òótọ́ because I don't know. Somebody called in yesterday and said there is a Shubomi somewhere. That it is that Shubomi ni ó fẹ́ nílé Malian. Wọ́n lòun ló kọrin yẹn fún tó sọ pé kí ló kọ ó gba aṣẹ́wó fún mi Naira Marley ló gbé obìnrin fún mi. Bola Brahima said a lot has been unfolded already. Baba Mohbad is fighting out of what is nursing. Some family don't go down easily. Okay, pé bóyá nǹkan tó ti wà lọ́kàn wọn ni wọ́n ń jà, àbí? Yes, we saw him on the naming ceremony. He should have expressed his feelings as at that time. Of course, mo lè rí ọmọ mi pẹ̀lú obìnrin kan kí n go pé ọmọ tó ń gbé bọ̀ yìí àìmọye wa. Sincerely, àìmọye obìnrin àtọkùnrin tí wọ́n ti wọ́n ní pé ọmọ tó fẹ́ yìí ó burú o ọkìnrin kan tọkùnrin yẹn dé máa dúró pé ẹni tí mo fẹ́ nìyẹn. N tẹ́lẹ̀ máa ṣe ni pé okay, since ẹ pé choice ẹni prayer náà la máa fi kún. But for Baba to come out now, ní nǹkan tẹ́tí mọ̀ kọ́mọ yín tó gbé wọlé, á jẹ́ pé nǹkan míì ni. Ìyá ọlá ní corridor ni wọ́n ti bá wọn. Áyàyà, wọ́n kó fún yín látẹ̀yìn ní corridor. Láwọn ọba kábíyèsí o. Corridor náà ti bẹ́ẹ̀. Mélòó nínú obìnrin ló lè sọ pé wọ́n bá wọn nínú ilé wèrè wo ni. N tẹ́ pé ẹlòmíì báyìí, ọkọ mi báyìí ó débẹ̀ báyìí express straight away ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mélòó ló bá nínú wa? Ẹjọ́ torí Ọlọ́run. Àìmọye. Do you understand? So now, lórí nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ yìí, Aunty Kemi, tẹ́ bá gbọ́ pé tí Nàìjíríà bá ti dàrú, tí Nàìjíríà bá ti dàrú, wàláì Kemi Olunloyo ló dá Nàìjíríà rú. Kemi ló dá Nàìjíríà rú. Torí lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ní àná, Kemi ti update immediately lẹ́ni. Òun mo ṣe ní ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré ṣe èké Aunty Kemi. Aunty Kemi ti gbé mi ìdè o. Because ẹ mọ̀ pé Kemi Olunloyo ló kọ́kọ́ sọ̀rọ̀ kìíní yìí fún wa. But before ká tó sọ̀rọ̀ Kemi, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò mi. Ẹ dẹ̀ ṣàánú ọkùnrin tí mò ń gbé wá yìí. Nítorí Ọlọ́run, wọn ò ní dáwó owó ilé fún lórúkọ Jésù. To well-meaning Nigerians to help save his life. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba. Kunle is battling kidney disease and needs a transplant. The sum of 20 million naira is needed for a kidney transplant. That's his account. They are coming a time, okay? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má kọ́ já kíní fún mi, ẹ wò.
account number nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. The account number is 080 his number is 08076311146. Contact him. Whatever you want to do for him. Lágbára Ọlọ́run ọba, wọn ò ní wá yín tì, ẹ ní ṣe àìsàn tó máa mú pé kí Nigerians kó máa bẹ̀bẹ̀ fún owó fún yín. He has kidney problem and is in. Salami Olakunle Kabir is seeking financial assistance from Go and ask Otedola for the Nigerians, money. government and money. non-governmental agencies to raise about 20 million naira for kidney transplants and treatment in order Shall you to more cover Otedola? his present health predicament. The patient has been on dialysis for the past 7 months. Ask Atiku for money. Me, The Atiku. 46-year-old kidney patient, Salami Olakunle Kabir, became ill in December 2022, but his health condition began to deteriorate from March 2003 till this moment. He was diagnosed to be suffering from kidney problem in March and has since been placed on dialysis 3 times in a week that cost more than 130,000 naira. However, as a result of lack of funds, he could not meet the prescribed treatment. Hence, he suffers from body weakness, vomiting, and most times he stammers as a result of his health challenge. The patient, according to his medical report, requires 20 million naira to undergo kidney transplant for a healthy living. At times I'll be shaking. I fell down at times. If I'm walking, I fell down. I don't know how we can contact this lover. That man is really doing well, or woman, whoever is under this lover. Hey, Jotala, how la she contact this lover? This lover, hey, Jeba attack this lover. Koshanu wa, koba agbe man yi. Can send their donations to the account number showing on the screen. Account number 200-3209-341. Account name Salami Olakunle Kabir. Bank First Bank. Or contact Salami Olakunle Kabir on 080-3408-6266. Or his wife Salami Khadijat Yetunde on 080-7631-1146. Hey, Jogogo, any Nigerians, please, wherever you are, whatever you can donate to this man, he needs kidney transplants and he goes for his dialysis all the 3 times a week. Please, he needs money. Whatever you can donate, no amount is too small. Whatever you can donate, please donate. God bless you. Jesus said, when I was hungry, you never fed me. And that man asked, when were you hungry that I never fed you? When were you homeless I never gave you a house? And he said, when you see your neighbor that is dear, me, I'm not a Christian. I'm a Christian, but I'm not the one that read Bible all the time. When you see your neighbor and they are hungry and you never gave them food, that means you were not feeding me. You made me homeless when you never gave any support to an homeless person. John Tori alone, whatever you have, nothing is too small. That is his account number that I've given out. Please help him. Alo DM this lover boya wagbo. Kem boya ma bombi. Eyin tèmi. Kemi Olunloyo. Nítorí pé bàbá Mohbad ti sọ̀rọ̀ ní court ní gẹta wípé Wunmi máa ń fún ọkọ ẹ̀ lóògùn oorun kó lọ sùn kó lè lọ dó ẹlòmíì. Immediately, Kemi, our investigative journalist, came out immediately to spill out as usual. Auntie Kemi, Ọlọ́run á jẹ́ kẹ́ lè ní ìsinmi. Ẹ má bínú ṣe tó Àjọkẹ́ tó ti bẹ̀rẹ̀ mo ti mess up. No, ẹ má bínú. What's wrong with you, Àjọkẹ́? What's wrong with you? Mo ti gbọ́ Wunmi kọ́ ní ìfimílẹ̀. Ọwọ́ Wunmi kọ́ la bá wà. Ọwọ́ Kemi mo bá wà bí. Ṣé Kemi ẹ wo Auntie Kemi ni. Ẹ wo Auntie Kemi. Ẹ wo Kem. Ṣé ti rí Kem. Ṣé ti rí Kem. Because of what Baba Mohbad said yesterday, Kemi updated immediately. Mo de fẹ́ kaka nǹkan tí Auntie Kemi sọ. Kemi ni Wunmi and Spending. Emo en tó ń jẹ́ spending. En tó jẹ́ spending ni ẹni tí wọ́n mú pẹ̀lú tí wọ́n mú tó lọ pé nurse wá.
ṣó ti yé yín, that is spending. Ó máa ń pe ọ̀rẹ́ Mohbad yẹn, òun ló lọ invite quack yẹn wá. Ó ní Wunmi and spending hired nurse Fèyí Ògèdèǹgbé to do a simple job, to buy Mohbad. If the police and the so-called rubbish inquest cannot figure that out yet, it will be obvious soon. Nigeria is bent on this sympathetic rhetoric bullshit, where you feed social media with non-existent rubbish. Mohbad pointed hand at Wunmi. Cocaine and catrazone in 24 hours because the singer didn't want the hospital to see what was in the system. Now, Kemi Olunloyo, ó gbé kíní jáde, ó ní spending tó lọ pé nurse wa, ó lóun àti Wunmi ni wọ́n gbé iṣẹ́ kí wọ́n pa Mohbad. Ó lóun náà gbé fún. Ẹ jọ̀ọ́ ẹ̀yin Nigerian police, ẹ bá wa pé Kemi Olunloyo. She has a very vital information. You know, she's investigative journalist. So she must have investigated to the extent pé ó rí pé àwọn méjèèjì yìí ni àwọn tó pa Mohbad tó gbé iṣẹ́ yẹn fún. Ó ní ó fi oògùn kan, ó pe àwọn oògùn ẹ̀wọ̀n pé wọ́n lọ léèwé púpọ̀. Ó ní cocaine and catrazone òun ló fi sínú ló wà lára Mohbad wípé and Wunmi àti nurse yẹn òun ló rán láti wá ṣe iṣẹ́ yẹn. The main iṣẹ́ tó dẹ̀ gbé fún Wunmi tó jẹ́ ìyàwó tó bí ọmọ tó wà nílé Mohbad fún Mohbad ni pé kó pa ọkọ ẹ̀ pẹ̀lú spending tó jẹ́ ọ̀rẹ́ tó lọ pọ̀lọ́pàá àwọn tó lọ pe nurse àwọn ló lọ gbé nurse yẹn wá láti lè wá fún ní injection yẹn láti lè fi kíní yẹn sá láti lè parí iṣẹ́. Aunty Kemi ló ṣàlàyé fún wa o. Aunty Kemi tún go ahead, wọ́n tún gbé another one síta. Wọ́n ní Mohbad wanted to get rid of the baby. Kemi Olunloyo, lágbára Ọlọ́run, àwọn ọmọ yín ò ní fọwọ́ yín, wọn ò ní gbé àwọn ọmọ wọn sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, a ní gbọ́ ọmọ sí. Kemi fi yé wa wípé Mohbad wípé ó fẹ́ pa ọmọ yẹn. Ẹ rántí pé bàbá Mohbad sọ níjẹrin àbíjọ́wọ́ ní wípé there was one thing táwọn gbọ́ wípé ó fẹ́ ju ọmọ yẹn sómi. Remember I said it, anybody with mental health issue. Ó ń ṣẹlẹ̀ níbí báyìí gan. Hallucination, they hallucinate, they hear words. Wọ́n máa ó lè gbọ́rọ̀ pé wọ́n ní káwọn kọ́ lọ gún àwọn pa àbí anything. So hallucination, ó lè jẹ́ nǹkan tó ṣe ọmọ yẹn nìyẹn ní period tó yẹ pé lóòótọ́ ló lóun fẹ́ lọ ju ọmọ sómi o. Ṣé mo kò tí ní mental health issue. Now, Kemi wá ní ó tún wá ń substantiate fún wa wípé ó fẹ́ pa ọmọ yẹn. Reason tó fẹ́ fi pa ọmọ, Kemi jẹ́ kó yé wa. Mohbad wanted to get rid of the baby Liam because of the fact that Wunmi had multiple partners, including being caught doing hookup in Lekki. Aunty Kemi ẹjọ́, ṣé lẹ́gẹ́ ló ń lò fún hookup nítorí òun la mọ̀ pé master hookup. Ó jẹ́ kẹ́ Aunty Kemi mọ̀ nǹkan tá a mọ̀. Kemi Olunloyo jọ nítorí Ọlọ́run àǹtí mi Kem. Mi fẹ́ pè Kem lálẹ́. Kemi Olunloyo because àgbàlagbà tí ẹ níyẹn dẹ̀ jù mí lọ Aunty Kemi. Me feel rude, don't let me be rude. Aunty Kemi, please can you tell us who is the hookup master for Wunmi? Because we need to know. Nigerians need to know. We need to know. Nigerians need to know. We want to know the truth about our hookup activities. Because, of course, ó gbọ́dọ̀ máa ṣe hookup ní tó jẹ́ pé tí ọkọ ẹ̀ fi rí pé ó tó fẹ́ fi pa ọmọ. So she said pé ó ní àwọn ọkùnrin oríṣiríṣi tó ti ń bá sùn. Pé Mohbad dẹ̀ ti ka mọ́ pé ó lọ ń ṣe hookup. Òun ló ṣe fẹ́ pa ọmọ yẹn. Ẹ máa gbọ́ lọ o. Including being caught doing hookup in Lekki, the variety of drugs she gave Mohbad included chlorpheniramine. Èmi ò mọ gbogbo àwọn òyìnbó àwọn ògùn pé o. Malians, Piriton, and diazepam, which she often laced his food with. Tí ọgbẹ́ bàbá ti sọ pé ó máa ń fi oògùn sóúnjẹ ọmọ òun.
Aunty Kemi náà wá jáde, àwọn wá name gbogbo àwọn oògùn yẹn. Ó ní gbogbo àwọn oògùn yẹn ni ó máa ń fi sínú, normally laced, ó ló máa ń kó sínú àwọn oúnjẹ fún ọkọ ẹ̀, so that she can go out at night to do her runs. Ó ní ó máa fún ọkọ ẹ̀ láwọn oògùn yẹn jẹ. Ohun tí bàbá Mohbad ti sọ, Aunty Kemi náà tún sọ. Where is this theory coming from? What is happening? Mo sọ mo ní ṣé Aunty Kemkem àti bàbá Mohbad ti ń sọ̀rọ̀ tipẹ́ ni, because ọ̀rọ̀ wọn ó wá ń jọra wọn. Bóyá Aunty Kemi wọ́n máa dúró tó bá ti gbọ́ nǹkan kan, àwọn á di 1 + 1 wọ́n á sọ di 22. Bóyá bàbá Mohbad kẹ̀rẹ́ irú ọ̀dọ̀ àwọn Aunty Kemi làwọn náà ti ń pick ọ̀rọ̀. Or ṣé ó ní táwa ò mọ̀ nípa family yìí tí wọ́n ti láwùn fún àwa tá wà lórí social media tá kàn he ààrẹ sọ? Ṣé lóòótọ́ ni Wunmi ń ṣe hook up? Torí Kemi Olunloyo sọ fún wa pé ó máa ń fi oògùn sóúnjẹ ọkọ ẹ̀. Aunty Kemi rí o, kò ní allege o. She did not say allege o. She said it's a confirmed thing. Kemi Olunloyo ló sọ o. Ó ní Wunmi should be arrested for deliberately poisoning Mohbad with a prescription narcotic. Her mother is a retired cop and a big conflict of interest. Àti sọ tẹ́lẹ̀ pé màmá Wunmi retired ọlọ́pàá ni wọ́n. Òun ní kó lọ fọlọ́pàá kó. Ó wá ní but wèrè làwọn ọlọ́pàá ṣe bí ọlọ́pàá ni màmá Wunmi. Pé conflict of interest ló máa jẹ́ nítorí pé wọn ò ní lè ṣe òdodo. Ó jẹ́ ó fi yẹn múlẹ̀ fún àwa tá ń kà. Aunty Kemi to go ahead. Aunty Kemi ní Wunmi Aloba is not legally married to Mohbad and has no marriage certificate on paper. She is a common law wife trying to claim his assets. Unless she married him outside Nigeria, there is no record of marriage in the marriage court system. It is the same scenario of IVD and Bimbo. Never married, but flaunted a common law marriage with kids. Wunmi, please, post any marriage paper you have, because you don't have any. Aunty Kemi became confrontational with Wunmi. One face any Wunmi. Aunty Kemi ń pè ẹjọ́ gbogbo ẹ̀yin social media bá pè Wunmi. Wọ́n ní Wunmi, bring out your marriage certificates. Aunty Kemi ní kó wá flaunt ẹ̀ fún wa báyìí. Ṣé marriage certificate tèmi lélẹ̀? Ó dà gbọ́ nǹkan. Ó jọ ni. Ó dà pé mo ṣe gbèsè lélẹ̀. Ó ní, come and flaunt it to us. This is my marriage certificate. This is where I got married legally to. Wọ́n were very confrontational. Remember that time when she was talking about DNA test too? She confirmed it that it was done in Dubai. That Wunmi should come out and show us whichever one she has. Now, I want to say something wípé kí Wunmi jáde wípé they never got married. I don't know if bóyá tó pé Wunmi ò wà married, bóyá ọmọ ẹ̀ wà entitled sí gbogbo properties yẹn. Remember Aunty Kemkem tó pé yẹn lè ń jà fún o. Remember orúkọ ọmọ yẹn ni Mohbad fi ra property. Mi ò mọ̀ bóyá lè fight it out tí wọ́n bá wà legally married. But even ọmọ téèyàn adopt, ó lè will nǹkan ẹ̀ fún. Ohun tí bàbá ọmọ ti rà fún ní ọjọ́ ayé ẹ̀, ó mà ti di tọmọ yẹn. Àní ẹ má báyé bàbá Mohbad jẹ́ sí. Bàbá Mohbad láti gba nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ọmọ ẹ̀. Tó bá máa fún nínú ẹ̀. Ṣùgbọ́n gbogbo ilé tẹ́ ń ṣe yìí, ẹ ń báyé bàbá Mohbad jẹ́ ni. Ẹ fẹ́ bẹbí wọn jẹ́ ni. Kemkem, you are part of àwọn tó fẹ́ bẹbí bàbá Mohbad jẹ́. Aunty Kemi ní kí Wunmi post ẹ̀. Like we don't know if they were legally married or not. But nǹkan tá gbọ́ ni pé nigga, you marry me. Mo rí yẹn tí ó kọ sórí page ẹ̀ ìyẹn Wunmi. Nigga, you marry me when nobody want to marry me or whatever. I don't know. But the truth still remains that are we talking about justice for Mohbad or are we fighting over his property? Because that seems to be your own concern now, Aunty Kemi, by attacking the wife. Because this is very, very confrontational. You're asking her a question that kò gbé nǹkan tó fi ṣèyàwó kò gbé jáde.
Olúwa ní fi mí ṣe sọ pé bàbá Mohbad bẹ̀bí ara ẹ̀ jẹ́. Má ṣe o. Ó tún wá go forward. Only when the NDLA busted the Malian house in 2022, Mohbad was accused of being the snitch who notified the feds as he did not want to be part of the drug trade anymore. After everyone was released, the coded ritual in the house was to punish him. Wunmi was required to have intercourse with everyone in the house as punishment. This is why I told you September that she's had sex with everyone in the house, but nobody believed me. Auntie Kemi ni ṣe bóun ti sọ fún gbogbo yín etí ń dùn yín. Ní 2022 tí wọ́n kó wọn ẹ̀wọ̀n tí gbà táwọn NDLA lọ bẹ̀. Auntie Kemi ni when they went there, wípé wọ́n believe pé Mohbad, Auntie Kemi ti gbogbo ọ̀rọ̀ yìí gan, Auntie Kemi fẹ́ darí wa rú. Meanwhile, ẹ̀yin náà lè sọ pé wọn ò mú Mohbad ńgbà yẹn o. Àwọn ní Auntie Kemi tún sọ nísìnyí pé Dọ̀tun Odútáyọ̀ ó ga. Auntie Kemi ní nígbà yẹn pé bó ṣe bust wọ́n believe pé Mohbad ló lọ snitch, ló lọ sọ fáwọn NDLA nítorí pé kò fẹ́ bá wọn ṣe òwò à ń tagbó, à ń mugbó, à ń fímúfímú, à ń mu bàǹgà, à ń mu whatever they call it, mi ò mọ orúkọ wọn, à ń mu kolos. Wọ́n ló lóhun ò ṣe mọ́. So she can believe lóòótọ́. Auntie Kemi ṣe pé ó dàpọ̀ ọ̀rọ̀ yìí wà conflicting. Auntie mi ṣe ti lo oògùn lálẹ́ ẹ má bínú mà. Ẹ̀yin náà lè sọ fún wa wípé Mohbad yìí mú egbògi olóró. You told us that he was before he died, he was still using substance. But you are saying that they said he was a snitch because he wanted to leave the trade. Kò yé yín. Ẹ̀yin jẹ́ pé ti conflicting bẹ́ẹ̀ yẹn. Auntie wá ṣàlàyé fún wa wípé ní period yẹn wọ́n believe pé ó lọ snitch àwọn ni ìyẹn àwọn Malians nítorí lóun ò ṣe ọjà mọ́ pẹ̀lú wọn. Wípé punishment tó wà fún ni pé gbogbo àwọn tó wà tó jẹ́ Malians náà máa bá Wunmi sùn. Kábíyèsí o. But that was the ritual, that was the punishment they always give themselves. Wípé tó bá ti ṣe girlfriend dẹ gbogbo wọn máa do. Ó ní so ní alẹ́ ọjọ́ yẹn wọ́n wá tó Wunmi sínú sitting room, wọ́n wá gbé sílẹ̀ báyìí. Bí kò ṣe ń do tán, ìkejì ń do, ìkẹta do, ìkẹrin do, ìkarùn yé pa wọ́n fẹ́ do Wunmi pa ní alẹ́ ọjọ́ yẹn. Auntie Kemi ló jẹ́ kó yé wa o. Ó ní wọ́n tó pò ń lé Wunmi ní ọjọ́ tí wọ́n torí pé punishment ló fẹ́ fi ṣe fún Mohbad. Ṣó ti yé yín? That same Wunmi ni Mohbad ló wá tún wá gbé ló fẹ́ sílé àsìyàwó, according to Baba and according to Auntie Kemi. Kemi said the punishment for snitching on the boys by Mohbad, for snitching on them, was to ensure that his girlfriend go round the boys in the house. Auntie Kemi ní ṣe bóun sọ fún yín ní September wípé gbogbo àwọn Malians ló ti do. Ṣó ti yé yín sìn. Ṣé pé bàbá Mohbad náà ti confirm fún yín ẹ̀yin ọ̀dẹ̀. Ṣó ti tán yín. Mo sọ fún yín pé gbogbo àwọn Malians ló ti do tán. Auntie Kemi ló sọ bẹ́ẹ̀ o. Gbogbo yẹn lọ́kàn Auntie Kemi o. Àwọn ló sọ. Auntie Kemi ṣàlàyé fún wa wípé wọ́n tó pòun lé Wunmi. Auntie Kemi ló ṣàlàyé o. Finally, Wunmi tampered with the IV during the Feyi Ogedengbe treatment regime. The toxicology should show a drug I mentioned earlier in the game, midazolam, a tranquilizer Mohbad was reportedly injected with by a nurse. This is also a sleeping drug that the father may have been referring to. Ṣé mo pé àǹtí wọ́n ti ń ṣàlàyé fún wa látijọ́ yìí wípé ó ní àwọn oògùn kan tí wọ́n fún Mohbad. Auntie Kemi ò sọ pé oògùn o, ẹ mọ̀ Auntie Kemi sọ ńgbà yẹn. Wọ́n ní Mohbad tó bá yẹ tẹ́ bá wọ́n tí ẹ lọ wo àwọn videos wọn. Wọ́n ní Mohbad yìí ń lo egbògi olóró. That Mohbad was still using substance, and that was why they refused to go to the hospital. That was what Auntie told us. That because if they check his blood, they will find the substance in his bloodstream. Auntie Kemi fi yé wa wípé torí ẹ̀ lọ ṣe lọ hospital
No, she didn't treat her. And she made us understand that most of these boys do not go to hospital when they're sick because they don't want the hospitals to find out all these things in their blood. Now, Aunt Kemi is telling us now that Wunmi Ogungon ló inject ọkọ ẹ̀, ó fi àwọn oògùn yìí sínú IV tí nurse Ogedengbe tó sẹ́ẹ̀tì fún. Ó ní ó sẹ́ẹ̀tì, ó ní she tampered. Wunmi tampered with the IV during the Feyi Ogedengbe treatment regime. So lójú nurse ni ó ṣe ti nǹkan bọ̀. Ẹgbẹ́gbẹ̀gbẹ́ o, first line tí àǹtí kọ́kọ́ sọ ni pé wọ́n jọ plan pé iṣẹ́ tó fún wọn ni pé kó pa Mohbad níjọ́ yẹn. Òun tún wá sọ ń bí báyìí sí ni pé she tampered with it. Which one does she want us to believe? Is it that she tampered with it? Tí nurse yẹn ò mọ̀ ń pa ẹ̀ ni, because tampering with it means that the nurse was not aware of it when she did it. Do you understand? So, Shanti sọ fún wa pé nurse yẹn gan ò mọ̀ gbà tí ó lọ ti nǹkan bọ̀, ó lọ da oògùn egbògi olóró sínú ẹ̀ ni. Because she said pé they planned it, that was a duty given to spending to lọ pé nurse yẹn àti Wunmi láti make sure pé wọ́n pa ọmọ yẹn níjọ́ yẹn. Àǹtí tún wá sọ fún wa wípé ó lọ tamper pẹ̀lú ẹ̀ nígbà tí nurse yẹn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Mohbad was reportedly injected with it by a nurse. This is also sleeping drug that the father may have been referring to. Nítorí pé bàbá ti sọ wípé ó máa ń lo egbògi olóró ogun àti sùn. Òun láǹtí ti sọ pé bàbá yẹn náà ṣe bóun náà sọ. Listen. The toxicology tests should not be released to the public and be made private. Like most, Wunmi Aloba needs to be arrested. I want to call him capital letter. Wunmi Aloba must be arrested. And a suspect in CID should be arrested as a suspect in CID. She was never happy they exhumed the body, says a police source. The child should be removed from her custody. She remains a danger to the society. Kemi ní ẹjọ́ ẹ̀yin ọlọ́pàá ó dà pé ẹ̀mọ̀ṣẹ́ ẹ̀yin wọ́n ní pàǹtì. Wọ́n ní kẹ́ lọ gbé Wunmi Aloba. Àǹtí ẹ̀jẹ̀ kàtán, àǹtí kẹ́mkẹ́m. Ẹ̀jẹ̀ kàtán. Mọ́mí ẹ̀jẹ̀ kàtán, ẹ̀jẹ̀ kàtán kíkọ sáyé. Wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run pé kẹ́ lọ arrest. Àǹtí Kẹ́mi ní kẹ́ lọ arrest. Ẹjọ́ máa pè yín padà mọ́mí. Wọ́n ní kẹ́ lọ arrest Wunmi. Wọ́n ní Wunmi pé danger to the society ni. Wọ́n ní kẹ́ gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Bóyá àǹtí Kẹ́mi ló fẹ́ bá wa tọ́ ọmọ. Ṣé o pa àwọn ti sá kúrò l'Ékòó? Wọ́n ti sá kúrò Nàìjíríà. Wọ́n ní kẹ́ lọ gbọ́mọ lọ́wọ́ Wunmi. Nigerian police, attention is needed. Auntie Kemi say you should go and collect children, child from Wunmi. That Wunmi, ó wà nínú àwọn tó pa. Òun gangan ló lọ ṣe investigation. Òun ti confirm. She has confirmed now that Wunmi ló pa ọkọ ẹ̀. Ó ti confirm because ó ti ṣe investigation. So, that is it. Again, pé mọ́mì wá padà. Ẹ má bínú. Mo kàn sáré pé àwọn police ni because àwọn police wọ́n láti sáré ṣiṣẹ́ yẹn. Auntie Kemi really need the help wọn. Ẹ jẹ́ pé àwọn èèyàn wa dáadáa, àwọn ìyá alálùbáríkà. Mọ́msí. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò. Àbúrò Auntie Kemi. Ẹ̀mí nìyẹn. Ẹ káalẹ́, ẹ kú ètò. Ẹ káalẹ́ o everybody. Ẹ jọ̀ọ́ máa fẹ́ jẹ́ ká sáré ṣe math yìí. Ṣé mo pé ìgbà èmi ò like máa dá sọ̀rọ̀ Kemi bọ̀ ìgbà míì wà tí ojú bá ń ṣe pin. Ó yẹ kéèyàn máa yọ ìpín yẹn kó máa fi hàn ojú pé òun ṣe pin. Yes ma'am. Tí Kemi bá kó àwọn dọ́là jọ sórí platform ẹ̀ kò mean pé gbogbo wa náà ni a jẹ́ dọ́là. And simple math, simple arithmetic, òun ni nǹkan tá a fẹ́ ṣe. Then ibi tá a máa ti rí pé ọ̀rọ̀ Kemi ó máa contradict ara wọn. Mo ti sọ lórí platform yìí tẹ́lẹ̀ yìí pé Kemi ò ń ṣe investigative journalist kankan. Kò ní special access sí information ju pé nǹkan tó bá rí lórí social media ó máa elaborate ẹ̀, ó máa fi kún, ó máa foríṣiríṣi kún, á wá gbé gbogbo ẹ̀ jáde. Then tó bá ti lo àwọn tó ti lọ wá àwọn oògùn tí orúkọ ẹ̀ gùn yẹn, àwọn terms tó gùn yẹn, tó lè mọ̀ pé yẹn máa ń jẹ àwọn èèyàn. Yẹn number one. Another thing ni wípé Sherry kò dá mi lójú pé Mohbad máa rí justice with
the way things are going. Whoever tí wọ́n tọwọ́ bọ̀ àbí tí wọ́n lo àwọn èèyàn wọ̀nyí láti máa propagate gbogbo issues ó dàbí ẹni pé wọ́n wà succeed from the father, from the family, from the social media people, from people carrying rumors, unfounded rumors káàkiri. So kò lè jẹ́ kó àfi tí justice bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́ ìgbà wo ni Kemi ṣe mo kọ́dà pé last year ni wọ́n ṣe ritual tí wọ́n tó pò mú. Malian bá Wunmi sùn. Bẹ́ẹ̀ ni mà. So màá kàn fi eléyìí ké sí àwọn Malians ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Ẹni tó bá ti bá Wunmi sùn nínú yín àbí gbogbo ẹ̀yin tẹ́ jíjọ tó ní prom, just come out and say it. Let us know. Like we said on this platform, Wunmi rí, anybody, but we are just trying to be liberal. Yes, we are just trying to analyze things. We are just trying to be aláwẹ̀ mẹ́rin èèyàn. Ipe ká gbé sọ́tùn ká gbé sósì. Ǹjẹ́ tó bá jẹ́ ọmọ wa ní obìnrin tó ń kojú irú nǹkan báyìí, ǹjẹ́ kí la fẹ́ ṣe sí? Ǹjẹ́ inú wa máa dùn? You understand? And we have something that is guiding us. Either you are a Christian, either you are a Muslim. Àwọn ìwé mímọ́ yìí sọ fún wa wípé ká jẹ́ olótìtọ́ nínú ohun gbogbo. Ó ní ká wádìí ohun gbogbo dájú, ká di ètò jẹ́ òtítọ́ mú. Need láti máa parọ́ àwọn nǹkan tó ju wa ò tó ká máa sọ. Okay, last year ni ọ̀rọ̀ NDLA ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni ma. That will be around September, isn't it? Last year. September. Last year. Okay. Am I right? I'm not too sure of that. Almost 5 months. Almost 6 months. Mohbad September 12. Wọ́n ní jọ́ yẹn lọ́mọ yẹn pé 5 months. So tabaka 5 months yẹn sẹ́yìn. I mean wípé Wunmi bí ọmọ yẹn ní April. Àbí? Yes, ma'am. April, May, June, July, August, September. Lọ́mọ yẹn pé 5 months. Bẹ́ẹ̀ni. Téèyàn bá máa bímọ ní April this year. Àti lóyún last year. September, October, November, December, January, February, March, April. 8 months. Àti lóyún ní April, May. Ó máa lóyún ní August. Tó bá lóyún ní August, September máa pé oṣù kan. A máa bẹ̀rẹ̀ sí ní ka September ní oṣù kan. Àwọn Yorùbá máa ní aláboyún oṣù mẹ́sàn-án òǹkà kẹwàá. So either July or August. Ọmọ yẹn máa ti lóyún. Àti lóyún. Ṣé lẹ́yìn ìgbà tọ́mọ yẹn lóyún Mohbad tó lóyún Liam. Ni wọ́n tó ń pò ẹ ṣe mà. Kò tí ì yé mi. Nítorí wípé bóyá Kẹ́mi fúnra rẹ̀ ò jókòó kó calculate àwọn kinní yìí dáadáa. Àbí premature ni ọmọ yẹn bí kí Kẹ́mi jẹ́ ká mọ̀. Ìyẹn number 1. Number 2, from reliable source, we were made to understand nígbà tí Ìyábọ̀ ń sọ̀rọ̀ lánàá wípé Mohbad àti ìyàwó ẹ̀ they were squatting with his friend nígbà tí ọmọ yẹn wà nínú oyún. April ni wọ́n ẹ̀ṣẹ̀ lọ gba ilé tí wọ́n gbé yẹn. That means pé ìgbà tí due date ọmọ yẹn máa bímọ ni wọ́n lọ gba ilé yẹn. So ṣé nígbà tí wọ́n wà nílé Bella yẹn náà ni ó ń fún ní oògùn oorun tó lọ ń bá àwọn ẹ̀ ń distract mi pẹ̀lú gbogbo nǹkan tẹ̀. ẹ má sọ̀rọ̀ yìí. Ṣé nígbà tó ń gbé pẹ̀lú Bella àti ọkọ ẹ̀ ṣé ń gba nílé Bella náà because tó bá jẹ́ bẹ́ẹ̀ náà Bella náà láti wá sọ fún wa ṣé nílé Bella ló ti ń fún ní oògùn oorun tó máa ń lọ bá àwọn Malians sùn kó tó lóyún torí a gbọ́ pé kó tó lọ rent lé ní April ọ̀dọ̀ Bella ni wọ́n gbé. So mi mọ̀ bóyá mo make sense. You are making sense, ma. God bless you, ma. Okay. Ká tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á fẹ́ padà sọ́dọ̀ mọ́mì tó kọ́kọ́ sọ̀rọ̀ tí wọ́n náà wọ́n blame ìyá Mohbad. Mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ní ti ara a lè blame wọn. But a gbọ́dọ̀ wà ní ti ara nìkan. We have to be spiritual as well. Yes, lóòótọ́ ni wọ́n sọ fún màmá Mohbad pé ó máa bí ọmọ olókìkí and I want to believe pé àtìgbà yẹn náà ni ogun ti bẹ̀rẹ̀. Àwọn tó máa tí wọn ò ní fẹ́ jẹ́ kí ìran rere yẹn wá sí ìmúṣẹ. So my own conclusion or my own thinking is that bí àṣà bàbá mi kan nínú Olúwa ó ní ogun máa ń gba visa fún yàn. Kábíyèsí. Ogun tí ogun bá fẹ́ bá yéèyàn jẹ́ ó lè jẹ́ kó travel. Wàá rò pé nǹkan tó dáa ló ṣẹlẹ̀ sí ẹ. Ogun máa ń wáyàwó fún yàn. Ogun máa ń fẹ́ ọkọ fún yàn.
tí wàá rò pé nǹkan tó dáa lórí òun mọ̀ pé ogun nítorí pé kógun yẹn bá lè bá dé iye ń tọ̀ yẹn jẹ́ ló ṣe tarí ẹni yẹn ogun máa ń wá iṣẹ́ fún yàn. Kábíyèsí Ọlọ́run. Ta ló mọ̀ wípé nítorí wípé wọ́n ta ògo ọmọ yẹn lọ́fà ní ìjà ṣe ṣẹlẹ̀ láàrin ìyá Mohbad àti bàbá Mohbad. Tabasha fẹ́ sọ ṣé bí pásítọ̀ ni bàbá Mohbad ṣé bàbá Mohbad ò sí nínú ẹ̀mí láti rí wípé ókè ọmọ ológo yìí o ṣùgbọ́n ogun máa dìde fún ẹ o òun láti múra dáadáa ni o òun láti lọ gbàdúrà lórí òkè ni o so that ogun ò ní borí ògo ọmọ yìí o. Mi ò mọ̀ bóyá ó ń yé wa lọ ó ń sìn ó ń sìn. nǹkan tí màmá yẹn sọ àtúwá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá Mohbad mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ wọn but he's not taking it the right way. Ṣóyè yín. Yes ma. Bàbá Mohbad ṣe interview lẹ́nìí live interview lórí TikTok. Again. Wọ́n béèrè oríṣiríṣi question lọ́wọ́ bàbá Mohbad and he was you know answer àwọn questions yẹn joyfully ni. I was surprised. And he was even using some languages, some vulgar languages. I tell you. Lórí TikTok interview yẹn. Bàbá rádaràdá tó ní òun fẹ́ fún Wunmi ní 10 million kó lọ ṣe DNA test. Bàbá yẹn wà ní àwọn tó wọ́n ní àwọn African TV wọ́n wà ní àwọn tó Pinky Pius lọ́wọ́ bàbá Mohbad ó kẹ́ ń dá wọn lóhùn náà àwọn èyí tí mo rántí. Kábíyèsí. Ó tún repeat ẹ̀ wípé ó máa ń drug ẹ̀ ó máa ń fún ní oògùn ó ní our sneaker ó lọ ń fọ́ọ̀k bó ṣe sọ nìyẹn o. Irọ́ ni o. Bí bàbá Mohbad ṣe sọ nìyẹn wípé ó máa lọ fọ́ọ̀k iṣẹ́ ó dàbí pé mi ò gbọ́ rí. Ó wá ní wípé tí Mohbad bá ti sùn ló máa lọ fọ́ọ̀k àwọn Malians. Wípé girlfriend kan nínú wọn ló wá rí. Àti òun bá tí bàbá Mohbad yìí sọ kò ṣe ojú ẹ̀ o. Wọ́n ní náà ni wọ́n sọ o. Nígbà tó sọ̀rọ̀ wípé Mohbad fẹ́ gbé ó fẹ́ sọ ọmọ nù. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ni mà. Kò tẹ̀ ṣe pé Mohbad ló sọ fún o. Ó ní wọ́n sọ wípé bọ̀ ẹ má jẹ́ ká mo dẹ̀ ti rí ibi tí Mohbad ti pọ̀ ọmọ sẹ́yìn. Ọkùnrin tó bá wà kíárìn. Òun ló ń pọ̀ ọmọ. Máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó ti ń pàṣẹ fẹ́ tó rorò tó pọ̀ ọmọ yẹn bẹ́ẹ̀ ni mà. Kò ń ṣe níbi kan kò ń ṣe níbi méjì. Bàbá Mohbad but he is happy to relate àwọn third information tí o tẹ̀ ń ṣe ọmọ ẹ̀gbọ́n ló sọ fún. Ó ní wọ́n ní wípé ìyẹn nìyẹn. Now lórí interview tó ṣe lálẹ́ lórí TikTok ó sọ̀rọ̀ bó ṣe ń fún ní drug tó lọ fọ́ọ̀k. Tó lọ ṣe hook up. Bó ṣe dá kò ṣe hook up ó ní ó fọ́ọ̀k. Ó ní ó lọ fọ́ọ̀k bó ṣe sọ níbẹ̀ nìyẹn. Ó sọ̀rọ̀ wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ Kemi tó ń sọ wípé kò ṣe marriage wípé kò ṣe kí ló kò ṣe. Wọ́n ní legal wedding. Nítorí wọ́n béèrè lára question tó béèrè wípé ṣé mọ̀mí nìkan ni wọ́n ṣe ni àbí wọ́n ṣe traditional marriage. Bàbá Mohbad ni wọ́n ṣe traditional marriage. Wípé mọ̀mí nìkan làwọn fẹ́ lọ fún àwọn dẹ̀ mú DJ àwọn dání ìgbà táwọn máa débẹ̀ àwọn rí pé Wunmi ti gba DJ míì ó ti kó àwọn èrò rẹpẹtẹ ìyẹn lè máa fi mọ̀ wípé ó ń control bí bàbá yẹn ṣe sọ lálẹ́ yìí nìyẹn. Now tí Kemi bá Google is traditional marriage legal in Nigeria? A rí níbẹ̀ yìí pé it is a legal union which exists between a man and a woman. Customary law. The practice is acceptable. Is customary law, yeah. Over, and it is usually legally recognized. Binding. Even in UK, it is recognized. So about traditional marriage in Nigeria. So mo feel pé mo dá Kemi lóhùn ní abala ibẹ̀ yẹn. So now, ìgbà tó béèrè lọ́wọ́ bàbá yẹn, he said, àwọn wọ́n tó wá béèrè pé ṣé ẹ sọ bride price? Ṣé wọ́n sanwó orí ẹ̀? Bride price. Wọ́n béèrè wípé ṣé ó mọ bàbá Wunmi? Ó lóun mọ bàbá Wunmi. Ó láwọn dẹ̀ exchange number. Bó ṣe sọ níbẹ̀ yẹn. Ẹ má gbàgbé pé ní àná tí Ìyábọ̀ sọ̀rọ̀ tó ọmọ yẹn ń ṣẹ́nu po. Bàbá Mohbad wọ́n ní àgbàlagbà máa ń ṣẹnu kodoro ni. Nǹkan tí Yorùbá mì ní pé kì í ṣe
lèèyàn sọ síta. Àgbàlagbà máa ń ṣe onúkodoro. Bàbá Mohbad lè ṣe onúkodoro tó bá feel wípé there is something tí ọwọ́ Wunmi ò mọ̀. Tí wàá lọ lórí eékún ẹ. Gbogbo èyí tó ń ṣe níta is a no for me. Ṣóyè yín? Yes, Ó sọ bẹ́ẹ̀. Ó confirm wípé òun mọ bàbá ẹ̀. Now Ìyábọ̀ sọ wípé bàbá Mohbad nígbà ìgbà tóun béèrè tí bàbá Mohbad rán òun sí fámìlì Wunmi. Ó nígbà tóun béèrè lọ́wọ́ Wunmi sọ pé kò sí àárín àwọn dán tẹ́lẹ̀. Nígbà ìgbà tóun lóyún ọ̀kọ́ tó lóyún bàbá ẹ̀ gbé òun lọ sórí mountain láti lọ ṣe prayer fún òun. Ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́ kan. Kí ni wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀? Okay. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé DNA. Bàbá ní pé nítorí pé gbogbo àgbáyé ti ń béèrè DNA. Ó gbọ́dọ̀ lọ ṣe. Òun fèpò necessary pé kí wọ́n ṣe. Àwọn àgbáyé ni ó máa determine nǹkan tó máa ṣẹlẹ̀ nínú family ẹ̀. Bàbá tún sọ ìyẹn. Wọ́n tún wá béèrè wípé ǹjẹ́ ẹlòmíì lóyún fún ẹlòmíì bímọ fún Mohbad. Tẹ́ bá rántí ní ìgbà kan tó wà lọ́dọ̀ ìyá àdúrà. Tí ìyá àdúrà ní kó lọ gbọ́mọ wá. Post kan síta wípé that girl tó lóun lóyún fún Mohbad, please contact me on so. Yes ma. Ṣóyè yín? Yes. Ṣé o pé èèyàn kan bọ́ síta ní time tí Mohbad kú tó lóun bímọ fún Mohbad? Bẹ́ẹ̀ ni. Bàbá ní òun ò rílẹ̀ yẹn dájú, òun ò mọ̀ bóyá èèyàn kankan bímọ fún, kò tí ì sẹ́ni kankan tó come forward. Òun bímọ. Interview tí bàbá ṣe lénìí, òun ni mò ń sọ fún yín yẹn o. Kábíyèsí o. Wọ́n tún wá béèrè wípé Wunmi ju aṣọ sínú sàárè Mohbad. Ipe kí ni aṣọ yẹn mì? Bàbá ní pé òun ò mọ nǹkan tó mì, but ìgbà tóun béèrè wọ́n ṣàlàyé fóun wípé nǹkan tí aṣọ yẹn mì ni wípé Wunmi sọ pé mo ti fi aṣọ bù ẹ́ láṣìírí o ò gbọ́dọ̀ tú àṣírí òun síta o. Bẹ́ẹ̀ni. Bàbá sọ life and direct. Bàbá sọ life and direct. Bàbá ní pé inú Wunmi ò dùn nígbà tí wọ́n wú òkú. Tí wọ́n exhume òkú yẹn because aṣọ yẹn kò ní ṣiṣẹ́ mọ́. Nítorí náà dẹ̀ ni àṣírí gbogbo wọn ṣe ń tú. That's what is said níbẹ̀ yẹn. Yes. Kí ni mo tún rántí kí ló tún. Àwọn tó wà bẹ̀ they are really asking wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní field date wọ́n bẹ̀rẹ̀ question náà. Bàbá dẹ̀ ń dáhùn. He was saying it. Jesus Christ. The issue of the property. Ipò forúkọ ọmọ. Sorry, property. And what I don't understand and what I don't know ni wípé ṣé tí Mohbad bá ra property ṣé orúkọ bàbá yẹn ló fẹ́ fi síbẹ̀. Bàbá tó níyàwó mi tó láwọn ọmọ mi. Tó níyàwó mi. Now ṣé mo wípé wọ́n sọ wípé ìgbà tí bàbá béèrè property lọ́wọ́ Mohbad tí Mohbad sọ pé Mohbad. Ó wà lọ́wọ́ ìyá ìyàwó òun. Ó wà lọ́wọ́ ìyá. Bàbá wa ní pé òun fẹ́ lọ béèrè Mohbad ní pé kó má béèrè. Come on, that boy was a responsible boy. I'm telling you, my friend. Ọmọ pé kí ni bàbá òun fẹ́ béèrè fún dáàdi ẹ má worry ẹ má béèrè. I once have a spiritual father. He was saying pé òun prefer òun bí ọmọbìnrin. Kí ọmọbìnrin òun fẹ́ gọ́vnọ̀ ju kí ọmọ òun ọkùnrin jẹ́ gọ́vnọ̀ lọ. Ó ní torí tọ́mọ òun obìnrin bá fẹ́ gọ́vnọ̀, ó ní á tọ́jú fámílì ìyàwó ẹ̀. Ilé ayé láti bá kí ọkùnrin tọ́jú fámílì ìyàwó ẹ̀. Mi ò ní wípé kí wọ́n fi ẹ̀tàn gba property lọ́wọ́ ẹ̀. That is not what I'm saying. I understand. Ó yé mi mà. Maybe who knows wípé ọmọ yẹn wò gbà ṣe bí màá ṣe ra property tí yín. Màá ṣe tí yín fún yín. Mo ti fi eléyìí dárúkọ Liam. Ẹ má lọ béèrè. Ṣé o pé lẹ́yìn ìgbà tọ́mọ yẹn sọ fún bàbá yẹn pé dádì mi ẹ má worry. Ẹ̀yin yẹn ni bàbá tún lọ pe ìyá yẹn. Ìyàwó. Bẹ́ẹ̀ ni. Kí ló ń pè é fún lẹ́yìn tọ́mọ yẹn ti sọ pé dádì mi ẹ má worry. You understand? Ó yé mi mà. Gbogbo àwọn tí wọ́n sọ pé bàbá Mohbad ó yẹ kó jèrè ẹjọ́ nítorí Ọlọ́run. Yes, abiyamọ máa jèrè. But kò ṣe pé ọmọ ẹ kú. Kọ́ wá kó property ẹ̀ fún ẹ̀yẹn ni pé ó jèrè. Ìyẹn ò ń ṣe ó jèrè. And whatever you did for Mohbad, ṣe farata, ìwọ ló bí, ìwọ ló pè wáyé. Ẹ sọ torí pé o tọ́jú ẹ̀ o ṣe kò ń ṣe pé bóyá nǹkan tó jú òrírí. Ó yẹ kó tọ́jú ẹ̀. Ṣó ti yé yín? Yes, bóyá ma'am. mo ti gbàgbé àwọn question tó tún béèrè. Mi ò rántí. Ẹ jẹ́ tún fìyẹn sílẹ̀. Àbúrò màmá Mohbad, I am not going to fault you, but at the same time, I would thought you would be on the same page with your sister.
irrespective of what you think is going on. But ayé kan ti dáyé wípé any little thing ṣara wọ́n ti ṣáná sí live chat phone wọ́n ti ṣáná sí live chat wọ́n ti sọ pé kinní kan wọ́n ti sọ pé kinní because that statement to make láàrin yẹn a lè rí ìdẹ̀ sí ọ̀nà ìgbà wípé àwọn kan tó lọ jókòó síbẹ̀ àwọn wo ló jókòó síbẹ̀. ìyá àbí ṣe bá ẹ̀gbọ́n ẹ̀ ló wà ń bẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Does she have rights to be there? Yes. Torí mo rí ní àwọn kan like we used to say wípé why tó fi jẹ́ wípé ìyá Mohbad àti Wunmi ló máa jìjọ wá sí court ẹjọ́ níbo ni ìyá Mohbad ń gbé. ìbọ́dọ̀ ẹ̀ ló ń gbé. ìbọ́dọ̀ ẹ̀ ló ń gbọ́ máa tẹ̀lé òun ló gbọ́ ọmọ dání. Now gbogbo nǹkan tá à ń sọ just like we say àbúrò Mohbad ń gbé pẹ̀lú wọn. bẹ́ẹ̀ni. ṣé àbúrò Mohbad máa lajú sílẹ̀? mi ò mọ Wunmi rí o and I am not speaking for her but gbogbo àwọn nǹkan tí à ń sọ ìgbà kan wò pé kí ni probability pé gbogbo àwọn nǹkan yìí pé ó ń ṣẹlẹ̀ or is it just that pé wọ́n kàn rí wípé okay this is the person ẹ̀kan jẹ́ ká di ọ̀rọ̀ mọ́ lọ́sẹ̀. wọ́n ti really distract wọ́n ti divert gbogbo wa náà. Seriously. wọ́n ti wá focus so síbi tó yẹ ká focus sí. And that is why I am praying even in my closet kí Ọlọ́run fi ojú àṣebí yẹn ó fi hàn dílẹ̀ kí wọ́n pọ̀ tó àmọ́ whatever it is kò sí ibi tí ọ̀rọ̀ ẹjọ́ yìí lè dá sí mi ò rò wípé àárín Wunmi àti bàbá Mohbad mi ò rò pé àárín yẹn lè gùn mọ́ láyé. pẹ̀lú tẹ́tí ẹ̀ ló sọ lẹ́nu. from where I am standing. ó pọ̀ o. pẹ̀lú interview tó tún ṣe ní alẹ́ yìí. ó pọ̀. ó ní agbára. nítorí náà ni wípé Yorùbá tó máa ń sọ wípé ọmọ burúkú ṣe é fẹ́ ìyàwó burúkú ṣe é ní ọkọ burúkú ṣe é ní àná burúkú ò ṣe é ní kábíyèsí Ọlọ́run ẹbí burúkú ò ṣe é wọ̀. gbogbo àwọn tó sọ pé tálákà náà kò ń ṣe gbogbo tálákà ló ń hùwà báyìí. no. kò ń ṣe gbogbo tálákà ló ń hùwà báyìí àwọn tálákà tó wà lóbù wà. nǹkan tó máa ń sọ pẹ̀lú tó máa ń sọ pé inú burúkú ògùn ìkà ìwà burúkú ìwà ní gbogbo nǹkan nílé ayé àìmọye àwọn tó lówó náà tó máa ní irú ìwà yìí. I am saying mo ń béèrè question kan láti bàtà tí ń sọ̀rọ̀ kò ṣáà ṣe pé English ni bàbá Mohbad fi ń ṣe interview ó dàbí pé English ló sọ lálẹ́ iná bí ò tẹ̀ ṣe kínní ìyá Mohbad náà lè máa ṣáná sí interview káàkiri kóun náà máa ṣe interview níwọ̀nba ìgbà tó ti mọ ọmọ ẹ̀ òun náà lè ní nǹkan tó fẹ́ sọ náà but no it's too much. Interview tí bàbá Mohbad ń ṣe is just too much. And I believe ẹjọ́ ti wà ní court tí ò ti àwọn nǹkan kan wà tó sọ lórí interview yẹn lálẹ́ ìṣẹ́. tí ò jẹ́ kó jáde. tí ò yẹ kó jáde. Mo ti fẹ́ padà sí ọ̀dọ̀. Kemkem. Sista yín. Kemkem. Ó dárúkọ diazepam. Diazepam. Diazepam is also known as failure tí gbogbo ta mọ̀ ní Nàìjíríà. tó máa ń jẹ́ kó calm down. These are medicines that are, I'm not the only benzodiazepine family. Wọ́n máa ń lò wọ́n fún anti-anxiety, wọ́n máa ń lò wọ́n fún insomnia, wọ́n máa ń lò wọ́n fún seizure, wọ́n máa ń lò wọ́n fún muscle relaxant. Ló yẹ yín? Nǹkan tí wọ́n ń lo diazepam fún nìyẹn. Now, different ways ni wọ́n lè fi gbà fún yàn ní diazepam. Wọ́n lè lò ó ní IV, intravenous, kan fi sínú drip. Fún yàn ní sínú vein. Wọ́n lè lò ó ní IM kan fi síyàn nínú mọ́ọ̀sù. Èèyàn lè lò ó lẹ́nu. Wọ́n lè fi sínú ihò òdì fún yàn suppository èèyàn wọ́n lè lò bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? Tí wọ́n bá fi fún yàn ní injection tó fi jẹ́ intravenous ni wọ́n fún. Ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ between 5 to 10 minutes. Because ó lọ straight ni. Yeah, she's a nurse. Bí wọ́n ṣe ń sọ pé wọ́n fi sínú oúnjẹ fún wàhálà yà á sì tó wọn náà wà kó ohun tó kù. Bí àwọn irọ́ Kẹ́mi ni mò ń try láti já o. Bẹ́ẹ̀ ni ẹ máa bá wa já. tó wà lórí Facebook ní novice. Ṣó yẹ yín? Yes ma. So kò dẹ́ ṣe oògùn tẹ́ máa lò. Ṣé Mohbad ò ní mọ̀ pé wọ́n fóun? Wọ́n máa mọ̀ pé wọ́n drug òun náà. Tó bá jí ẹ mọ̀ pé tẹ́ bá lògùn tẹ́ bá jí ẹ máa mọ̀ pé oorun tẹ̀sùn kò ń ṣe normal oorun. Èèyàn máa mọ̀ lára èèyàn. Because ó ní long
lọ́tùnla wọ́n á sì rí nínú blood ẹ̀ pé ó lo Ológun. valium ṣó ti yé yín. Yes, ma'am. So ìyẹn tún níbẹ̀ kò jẹ́ àwọn nǹkan tí mo kò fẹ́ ọ̀rá bá wa sọ ní alẹ́ yìí. Yes, ma'am. Tí n bá tún rántí nǹkan mi wọ́n tún pé ẹ má bínú pé mo gbà. Lágbára, no, I we really appreciate you, my God bless you, because èmi ò tiẹ̀ rí. Thank you so much, my caller. You know I love you. Thank you so much, because èmi ò wo interview yẹn. I've been busy since morning, and I said nígbà tó dalẹ́ jẹ́ kan ṣáná sí ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook àti lórí social media generally. I'll go and look for the interview and we'll come together tomorrow and talk about it. Thank you so much. Pinky Payo said thank you. Joy Ayo Jones said thank you, caller. Gbogbo wọn dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé tẹ́ enlighten wa lórí ọ̀rọ̀ medication to wọn ló gbà. Aunty Kemi pa irọ́ kú, nǹkan tí mò ń sọ nìyẹn. But that is not even to say with all the interview they said Baba did today, I'm so shocked. I'm really shocked because number one, the case is already in court and what's in big questions. Why would you go to do such interview again? Wọ́n ròyìn pé ó pọ̀ ńbẹ̀ lórí Baba. Baba then down. For Baba to even pronounce ìyàwó wọn as pé wọ́n fuck ẹ̀. Baba lo àwọn èdè burúkú nìyẹn, èdè tó le gidi ni. Baba lo yẹn. Èdè yẹn pọ̀. Wọ́n do wọ́n Baba yẹn. So Baba, I don't know. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ní court ní jẹta. Bóyá Baba, n tó tún mú Baba bínú. Mi lè sọ pé bóyá ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀ o. Tó mú Baba lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ni. Bóyá Wunmi ò kí Baba ń bẹ̀ ni. Kò lè bí pé ìgbà tó rí Baba ní court, òun náà gbójú sókè fún Baba ni pé mi ò kúkú ní kí yín. Baba wá rò pé ká kúkú fọ́ gbá yán gan, ká bà gbogbo ẹ̀ jẹ́, kí gbogbo ẹ̀ tiẹ̀ má ṣe é lójútùú mọ́. Bóyá n tó ṣẹlẹ̀ nìyẹn. Bóyá wọ́n dẹ̀ ti ń jà lẹ́yìn. Táàmù, Baba tí wá jáde láti lè sọ̀rọ̀. Àwọn tó lọ interview Baba yìí, that man, one of the people there, ẹ rántí Baba tó lọ máa fún 10 million yẹn, tó bá lọ ṣe DNA test, wọ́n ló wà níbẹ̀. Is it possible pé wọ́n ti sanwó fún Baba Mohbad ni? Ṣé ó possible pé wọ́n ti fún Baba Mohbad lówó láti lè sọ pé Baba, we will take care of you. Come out and talk about this girl. Ayo to sure say Baba is only saying his truths. Ayo to sure, you don't understand. I'm not saying he's not saying. What I'm saying is for him coming out to make some statements only go for this case. We are not talking about justice for Mohbad. We are all focusing our attention on Wunmi now. Hook up girl. That is what we are worried about. At the end of the day, we might just put that Mohbad case totally about who pa Mohbad to one side. Ayo to show sọ pé ó show fún Baba ni. Okay. Bóyá Baba rí nǹkan tá a rí. Honestly, bóyá Baba rí nǹkan tá a rí. Wípé òun ló pa ọmọ òun gangan. Bóyá ó ti yé Baba. Bóyá Baba máa àti àǹtí Kemkem wọ́n lè bá wa jẹ́ because ṣé mo pé gbogbo wa wà ń tàn sí akàn sọ̀rọ̀ ni. Tí Baba bá lè lahùn fún wa gangan. Bí wọ́n tẹ̀ tí ń lahùn síta náà, àwọn tí ń lahùn. Wọ́n ti ń show wa pé bí Wunmi ṣe jẹ́ hook up girl, wọ́n ti ń sọ. But maybe we need to know better. Mary Olunloyo said it's better he says what he knows. Okay. Maybe we should all allow him to talk. You know, like I told you on this platform, we are not on one side. We just want to establish the facts and hold on to the facts. Do you understand? So we are not saying the truth. What we am worried, I think, okay, don't let me say, I am so worried about the relationship they're going to have afterward with that child. That is Liam. What relationship will Baba still build with Liam? Because that is the only joy. Iya Ola, God bless you. You should talk in court, not on social media. And me feel pé so that we won't burn bridge between one tomo ebi sile. Because ọmọ mi tó bá bí ọmọ tèmi, ọmọ mi ni. Mi ò ní fẹ́ bójú ọmọ mi jẹ́. No matter what. Let's assume pé gbogbo nǹkan tó ń sọ yẹn Wunmi ń ṣe lóòótọ́. Let's even assume pé ó ṣe lóòótọ́. Ṣé Baba were so concerned about pé káwọn bá relation, káwọn bójú ọmọ tó bí jẹ́ kó jẹ́ pé kí gbogbo èèyàn máa wú ọmọ yẹn àti ọmọ àlè. Tó bá di lọ́la gan, tó bá lọ ṣe DNA test, tó wà positive. Mọ̀ kó àwọn kan lórí social media yìí, wọ́n yìí máa believe pé irọ́ ni.
It's about the meal involved. It's not even about getting to the root of the boy's death, of seeking justice. All of his interviews has been about properties and money. You should try and rest. Ọlá ni pé pọ́njẹ́ bá yín pín ni. But àwọn èèyàn sọ pé nǹkan tí bàbá ń sọ wípé ó need láti sọ. Mo rí blog, you're welcome, ma. Kò yé wa. We are worried about it. Because we feel that even if Baba knows so much, he should tell it to the courts. They are still going to do the DNA to know if the son is his son. Well, my Baba get caught here, she DNA test here. Láti determine no. Kó tó máa dá gbogbo ọ̀rọ̀ sílẹ̀. Ẹ̀yin ẹ wo nǹkan tá ń sọ. Mo sọ fún yín pé ẹ wo insult sí bọ̀bọ́ yìí, Cute Abiola. Insult fún bàbá ni. Only before you know it, Baba will go and grant interview. You know the man sabi do interview. It's an insult. Lórí àgbàlagbà, ọmọ tó bàbá ti lè bí sílẹ̀. Everything is about money. Yeye Dupsy. Because, okay, Pinkie Pie said something. How come? Let me pin that, please. Suspend. How come Baba never remembered to talk about the bloody clothes till yesterday? Baba is being selective on the things he's saying. So surely Baba knew about the blood, Ashoye. Do you understand? So Baba knew about it, but he never talked about it. Baba ti sọ lánàá lórí ìkíní. Baba ò sọ̀rọ̀ lórí pé àní nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí sẹ́. Wọ́n pa ọmọ yìí ni. Wọ́n ti pé first tí Baba sọ ni pé àwọn Naira Marley wọ́n fi àgbà ọmọ àwọn ni, àwọn kọ́ lọ pa. Do you understand? Wọ́n fi àgbà ọmọ àwọn ni. I don't tell people. I feel Baba knows. My own conclusion on this. I will talk more about it tomorrow. I feel Baba knows a lot about what happened to his son. I just feel Baba knows a lot about what happened to his son. And so he is not ready to talk about it. But he's worried about all the properties being taken away by this girl. Baba knows what happened. And he feels that we cannot get any justice out there because Mohbad sinita. Baba might want to know that I want to pao. Nta won need gangan ni pé property kó má lọ. Ẹ gbàgbé pé ikú tó pa Mohbad ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ń wá kiri. He might know a lot that we don't know. A lot of things that we not ti sọ nípa. We pé àbí ó mọ iṣẹ́ tó mọ ṣe sára ni. Tó yẹ pé mọ̀ pé time báyìí ló máa fi rain. Àbí ó mọ̀ pé ọmọ yìí ń lo nǹkan kan báyìí, nǹkan yẹn ló pa ni. Àbí a lot of things that we don't sọ. Baba dẹ̀ ń show ẹ̀ fún wa. But the man is under pressure to try and understand. Honestly, Kemi, Agbeke, Oyedola, to God Almighty who made me. Understand. Ale mo mọ̀ pé bàbá wà under pressure. Ó dà pé tó pé ẹ̀ṣẹ̀ dé ni. Mo ti sọ earlier on. Money Baba might be right because he feels that he needs those property. Kó bá jẹ́ pé ó kọ̀ lọ jábọ́ sọ́wọ́ ẹlòmíì. But Baba ò ṣe ní right way. Tí gbóòwé tán wa ní tó bá máa ṣe bí ọ̀bọ, ó máa mú ọ̀bọ ni. Ká assume pé bàbá mọ̀ nǹkan tó pa ọmọ yìí sẹ̀. Tí bàbá mọ̀ pé gbogbo we are crying for justice, they have to arrest this, they have to arrest that. Kí bàbá ti ó ti mọ̀ pé at the end of the day, tó bá yá, mọ okú tó pọ̀ ọmọ yìí. Ayọ̀ tó sure, I played it already, ma. Tí àǹtí yẹn ti sọ pé Wunmi, mo ti play ẹ̀ṣẹ̀ dé ni, mo sọ. A ti sọ síwájú tẹ́lẹ̀. Pinkie Pius, Baba seems to know what happened because he's less concerned about the justice for Mohbad. Honestly, he's more concerned about the property. Because, okay, Mohbad ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń kígbe, èmi tí mo bí ọmọ mi, mo mọ nǹkan tó ṣe, mo mọ bó ṣe rìn, mo mọ nǹkan tájọ ṣe, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. So at the end of the day, ẹ̀hàn lè rí nǹkan kan, ẹjọ́ jẹ́ ń jà fún ẹ̀tọ́ mi. Kẹ́tọ̀ tó sá lọ, ohun tí bàbá ṣe nìyẹn. I'll talk to you all lágbára Ọlọ́run. Tí Ọlọ́run bá yìí ń bẹ, tí ẹ̀mí wa ń bẹ ní agbára Ọlọ́run. We'll continue tomorrow. Let's come and analyze the video Tony Baba ṣe lẹ́ni. That is the interview. We analyze it tomorrow and we'll talk more about it. Thank you so much. Everyone, please help me to promote this particular page.
Help my condition and buy my glasses. Help my condition, buy my glasses. Ajoke needs your help. Help my condition to buy my hairs. Mo ń ta glasses. Help me. They said, what about if the baby is not for Mohbad? Can you let Wunmi take the property away? Oh, no, and so, mo nítorí ẹni bóyá bàbá ti mọ̀ wípé ọ̀rọ̀ justice orí gbogbo yín ò láwọ. Ọ̀rọ̀ justice kọ́ ló bá mi. Àní ẹ bá mi gba property mi torí ó lè jẹ́ pé ọmọ yẹn tó ń do kiri. Bàbá wò pé bó ṣe ló ń to pro mu, tó náà to pro fún ní ọ̀dọ̀ Naira Marley. Tó yẹ kí gbogbo àwọn Sam Larry ló ti gorí ẹ̀. Ẹ má yẹ kí property lọ, mi ò lè sunkún ọmọ kí n tún sunkún property. Bóyá tí bàbá ń ṣe nìyẹn. I love you all. Have a wonderful, wonderful night. Love you. Enjoy the rest of your night. Ẹ bá máa dóko dáadáa. Ẹ máa dóbo dáadáa. Ẹ máa mutí dáadáa. Ẹ má lọ mọ àmupara. I love you. Have a wonderful night. Enjoy the rest of your night. And I'll talk to you tomorrow. Lágbára Ọlọ́run. Bye.